A tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí láàárọ̀ yìí. We thank you once again this morning. Pé ẹ̀ka wá yẹ láti wà níwájú yín. For you count us worthy to be in your A presence. dúpẹ́ fún ẹ̀mí ìjọsìn tí ẹ gbé wọ̀ wá. Thank you for the spirit of worship. Ẹ ṣílẹ̀kùn ọ̀run lé wa lórí láàárọ̀ yìí You Olúwa. open the door of heaven upon us this morning. Jẹ́ kára wa ó balẹ̀. We come before you. Bàbá jẹ́ kára wa ó balẹ̀. Father, let's be calm before you. Jẹ́ ká létí láti gbọ́. Give us the ear to hear you. Ìyẹn ni pé kó yé wa. That is, we should understand. Ẹ ń kìlọ̀ fáwọn tó ti ń bá yín rìn. You are warning that those who have been working with you, Kí a má kúrò nídìí àgbélébùú. that we should not leave the cross, Kí a má gbé ohun dáadáa tó wà lọ́wọ́ wa lẹ̀. that we should not throw away the good thing in our Ká má hands, tẹ̀lé ẹ̀tàn tó wà ní ìgboro. that we should not follow deceit Ẹ outside, nítorí pé nínú ọdún yìí o, that because ẹ this year pín ọrọ̀, you ẹ distribute pín dúkìá. deeds, Kì í dẹ̀ ṣègboro lẹ ti fẹ́ fún wa. and you will not give it to us Inú outside, ọ̀rọ̀ lẹ ti máa rán ọ̀rọ̀ sí wa. but we do it in your Nǹkan word. tá a bá gbọ́, What we hear, tí a bá dìmú, and we hold on to it. òun náà ló máa sọ wá di ọlọ́rọ̀. That is what will make us Òun náà ló rich. máa fún wa ní dúkìá. It will give us material things. Ẹni àwọn olóṣèlú fẹ́ náwó o. You said the politician want to spend money. O láwọn tó ń bá yín rìn ká kìlọ̀ fún wọn dáadáa ká That gbàdúrà those fún who wọn. are working with you be one. Ẹlòmíì And má pray for bàa them. gba owó tí a kúkú òjijì. Lest any of them receive money that Wọ́n á will lead rówó to gbà death. lóòótọ́ o. Though they will receive money, Ṣùgbọ́n ẹni wọ́n á kú lójijì. but sudden death will follow. Torí bẹ́ẹ̀ la ṣe ń bẹ̀ ọ́ láàárọ̀ For yìí. this reason, we are begging you, Jẹ́ ká Lord, létí àti gbọ́. give us the ear to hear you, Jẹ́ ó yé wa. that we may understand. Torí ọ̀rọ̀ tí wá wà níwájú rẹ. Our own riches is before Ìgbàlà you. ọkàn ènìyàn ní ọ̀rọ̀ rẹ̀. The salvation of soul, Gbogbo ohun tó jẹ́ tiwa any man láàárọ̀ is ẹ̀bí àjẹtẹ̀ríba wàá fi lé wa lọ́wọ́. all things that belong to us, give it unto us this morning, Jẹ́ Lord, ká jáde pẹ̀lú ìbùkún. that we may go out with the blessing. Ayé wa yóò fi ògo fún yín. Our life by you. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name, our Lord, we pray. Ẹ jẹ́ á jókòó. Let's have our seat. Àkòrí tí agbẹnulé ó fà ńlẹ̀ ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣàlàyé kó yé wa lẹ́kùnrẹ́rẹ́ orí ẹ̀ là wà. The topic we are explaining, or we started some weeks ago, is a bit delayed, but we must Ìjọ explain Sunday everything to àkọ́kọ́ nínú people. ọdún yìí la bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yẹn. We started the first Sunday of this year. Àwọn kan tó dẹ̀ wà níbẹ̀ jẹ́ àwọn ẹ̀kọ́ tọ́lọ́run fẹ́ ká múlò nínú 2018. Things that were there are things that will be used throughout this year. Be truly glad. Jẹ́ kí inú rẹ kó dùn ní tòótọ́. There is wonderful joy ahead of you. Nítorí ayọ̀ ìyanu ń bẹ Thank níwájú you. rẹ. Jẹ́ kínú ẹ dùn. Be glad. Má mà bànújẹ́ o. Don't be sorrowful. Ayọ̀ ìyanu ló wà níwájú rẹ. A wonderful joy is ahead of you. Tú bẹ́ẹ̀ fúnra rẹ̀. Tell Ayọ̀ yourself. ìyanu wà níwájú. A wonderful joy is ahead of me. Kódà kókó márùn-ún àbí kankan ló wà lábẹ́ ẹ̀kọ́ yẹn mo ti wo. There are 5 points under that Orí general kókó topic. kẹta ni a wà. We are on third topic. Kókó mẹ́rin péré ní orí kókó kẹta tí a wà. Agbẹnulé níjẹ́jọ́ a ò lè lọ. We started the third point Síwájú. last week, but unable to finish. Mo yẹ kí n ṣàlàyé ẹ̀ kó yé wa dáadáa I lẹ́yìn must explain for us today kí a lè mú kókó kẹrin. that we may touch point 4. Kókó àkọ́kọ́ tí a ti wò kọjá. The first point which we've considered, Ìròyìn ayọ̀ there is a wonderful news ló wà fún ọ. for you, Eléyìí tí àwọn áńgẹ́lì wọ́n ń retí àti wo ohun tọ́lọ́run á fi ayé rẹ̀ dá. which angels are eagerly waiting to see what God will use your life for. Thank you. There is wonderful news for you Ìròyìn which ayọ̀ angels are wà níwájú eagerly rẹ. watching to happen. Tí àwọn áńgẹ́lì ń nàgà láti rí kó ṣẹlẹ̀. Ìyẹn ni mo ṣe kọrin yẹn pé I can see the angel of the Lord Rewriting my from glory to glory
I can see the angels of the Lord rewriting my story from glory to glory. Kókó kejì tí a ti wò kọjá ìdí tí o fi gbúdọ̀ jẹ́ kínú rẹ dùn. The reason why you must be happy. Ayọ̀ ìyanu ló wà níwájú rẹ. That there is a wonderful joy ahead of you. Kókó àkọ́kọ́ yẹn la ń pè ní ìròyìn ìyanu wà táwọn áńgẹ́lì ń retí àti wo ohun tó bó ti máa ṣẹlẹ̀. There is a wonderful news that the angels are eager to watch what to happen for you. Kókó kejì tí a ti wò kọjá. Second point which we've considered. A ti sanwó ìràpadà. A ransom has been paid for you. Thank you. Kókó kẹta òun là ń wò lọ́wọ́. Three which we are still examining. A ní ẹ̀jẹ̀ tí ò lẹ́ṣẹ̀ tí ò lábàwọ́n ẹ̀jẹ̀ Jésù ó wà fún ọ. Yẹn la fẹ́ ṣàlàyé lónìí. There is the sinless, spotless blood of Christ for you. Kókó kẹrin tí a ní fẹnu kàn lónìí rárá. Point number 4 which we will Torí not àwọn likely ìdí to tí a talk. là kalẹ̀ yìí. For these reasons highlighted for us. Máa gbé pẹ̀lú ìrètí. Live with great expectation. Ogún tí kìí bàjẹ́. Of the Tí a priceless gbé pamọ́ inheritance síbi tí ò lè bàjẹ́ tí ò lè yí padà láéláé. beyond the reach of change. Thank you. Máa gbé pẹ̀lú ìrètí. Live with great expectation. Ogún tí ò bàjẹ́ tí a gbé pamọ́ síbi tí ò tún lè bàjẹ́. Of the priceless inheritance beyond the reach of change. Ìyẹn ni àti ìwò. We are yet to consider Bóyá àwò that. yẹn lọ́jọ́ mẹ́jọ lágbára Ọlọ́run. Maybe next week we consider that. Láì làágùn jìnnà kókó àárọ̀ yìí The point for this morning, tí àgbẹnulé níjẹ̀jọ. which we started last week. Pétérù kínní orí ìkíní láti mú gbogbo ẹ̀kọ́ yìí o. This topic is Pétérù taken kínní from 1 Peter orí chapter ìkíní 1. ibẹ̀ láti mú gbogbo ẹ̀ pátápátá Here láìpẹ́ yọ. we take all those points Kó lè yé wa kí n máa sáré jù. for a better Pétérù understanding. kínní 1 Peter orí ìkíní chapter 1 ẹsẹ̀ ìkẹfà. verse 6. Ẹ ràn mí lọ́wọ́ pẹ̀lú New Living Translation. So be truly glad. Jẹ́ kínú rẹ̀ ó dùn. There is wonderful joy ahead. Ayọ̀ ńlá ló wà níwájú rẹ̀. A great and wonderful joy Mo tún pa láriwo. is before you. Jẹ́ kínú rẹ̀ kó dùn. Be glad. Kí ni mo ló wà níwájú rẹ̀? What is before you? There is a great joy or wonderful joy ahead of you. Àfi Hébérù orí ìkejìlá ẹsẹ̀ ìkíní sí ìkẹta la fi túmọ̀ rẹ̀. We explain that Àáká o. Hebrews chapter 12. Verse Àákàkà mi 23. ò ní ṣàlàyé ẹ̀ púpọ̀ torí ibi tí mò ń lọ lónìí. We will read, but we now explain A it. mú àwọn kókó díẹ̀ lábẹ́ ẹ̀ níjẹ̀jọ. Some points were taken from there last week. Hébérù orí ìkejìlá Hebrews chapter 12. ẹsẹ̀ ìkíní ẹlẹ́sẹ̀ kejì torí àkókò mi. Therefore then, Yes. since we are surrounded by so great a cloud of Ẹ witnesses, tẹ̀lé jẹ́ káka ní Yorùbá kí n lè fi dé àkókò kúrú bí tó ń bá kí a tó bá máa ti wo ní ìjà. Jésù, olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa, ẹni nítorí ayọ̀ tí a gbé ka iwájú rẹ̀ Ibi tí adé dúró nìyẹn. tí ó farada Ìrìn àjò wa ìgbélódì. máma kanjú ìyá yìí tó bá ti ń ka bẹ́ẹ̀lì wà á máa ka pẹ̀lú kọ́má wọn náà máa ń gbé omi síkù rẹ mu tó wà á máa jọjọ yé wa wà á wá tutù kà wọ́n ní ká máa wo nǹkan kan Kí a máa wo Jésù. tana ní ká máa wò Looking unto whom? pé tá a bá fẹ́ láyọ̀ yìí o You want to have this joy we are talking tá a bá about. fẹ́ rí nǹkan tí a gbé ka wájú wa yìí You o want to see the thing that is before you. ẹyọ ẹnìkan la máa wò. We must be observing only one person. wọ́n dẹ̀ ní ká wo nǹkan kan lára ẹ̀ náà ṣe ní ká wò ó. And we should be observing something on ẹ má him. gbàgbé o Don't forget. ayọ̀ ìyanu ó wà níwájú rẹ. A wonderful joy is before kí mo you. ló wà níwájú rẹ. A wonderful joy. kí mo ló wà níwájú rẹ o. A wonderful joy is ahead of so you. lọ́jọ́ òní yìí Today, n tó wá yí ọ ká báyìí anything that surrounds má jẹ́ you, kínú rẹ bàjẹ́ rárá. don't be sorrowful or be sad. nǹkan búburú lè yí ọ ká bí mo ṣe ń sọ̀rọ̀ You yìí. may even be surrounded with evil things. má mà jẹ́ kínú rẹ bàjẹ́ o. Don't be sad.
wọ́n wá ní ayọ̀ ìyanu tó ò tí ì fojúrí yẹn ó wà níwájú ẹ. There is yet unseen wonderful joy. tó bá fẹ́ débi ayọ̀ òun tó bá fẹ́ ráyọ̀ If ìyanu you want to see it, you want to get there. wá máa wo Jésù àpọ́tẹ́lì wa ló kọ́ wa looking lẹ́kọ̀ọ́ unto yẹn. Jesus. That is according wá to máa our wo apostle. Jésù. Looking unto Jesus. máa kà á lọ díẹ̀díẹ̀ mọ̀mọ́ tó ń kà á. kí a máa wo Jésù bẹ́ẹ̀ ni. olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé wọ́n ìgbàgbọ́ wa. lẹ́yìn This person òun ló ṣe foundation is the author òun ló dẹ̀ parí iṣẹ́ and the finisher ètò ìgbàlá wa of our salvation. òun ló fi lọ́lẹ̀ Is the ó fi author. ayé rẹ̀ lọ́lẹ̀ He used his life for that. ó dẹ̀ ṣe àṣeparí pátápátá tí Ọlọ́run ò gbà kankan lọ́wọ́ ẹnikẹ́ni mọ́. And he perfected and finished everything without God requesting for anything So, from anyone. ẹ jẹ́ ká wá tẹ́jú mọ́. Let's look in Ìtumọ̀ ẹ̀ ni or pé- focus on him. The meaning is this. ìtumọ̀ orí ìpìlẹ̀ tí wọ́n gbáyé wa kà This foundation that kì our í ṣe life ìpìlẹ̀ is tó upon lè bàjẹ́. is not a foundation that can be ruined. Bíbélì ló sọ pé bí ìpìlẹ̀ bá bàjẹ́. The Bible says if the Olódodo foundation ò lè be ṣe destroyed, nǹkan a righteous ṣùgbọ́n man can do ìpìlẹ̀ nothing. eléyìí ó But this- dára. This foundation is good. Jésù ní ìpìlẹ̀. Jesus is the foundation. Ta ni mo ní ìpìlẹ̀? Eo bí orin kan tí a máa ń kọ nígbà tá a wà ní grammar school látijọ́. One of our old The days. cornerstone, on him alone we be, with all his friends alone. The voice of heaven and field, On his love and hope we place, oh praise and joy above. ẹ ṣe ohun tí mo fi máa sọ pé grammar school dà nìyẹn ká má jẹ́ kí grammar school bàjẹ́. That is why I said secondary schools are very good. àwọn tí ò bá jẹ́ kán kọrin irú àwọn orin yẹn ní grammar school mọ́ ìkà ni wọ́n. All those who forbid all this type of Èṣù song, ló rán wọn níṣẹ́. they are messenger of Satan. Shout hallelujah. Hallelujah. gbogbo ẹsẹ̀ yẹn gan máa ń wà lórí nígbà yẹn. All those verses are in Yeah, our I'm brain out. in those days. pé orí Jésù là gbé ayé wa kàn. That Jesus is our foundation. àwọn iléèwé kan tiẹ̀ fi orin yẹn ṣe àkọlé orin wọn. There are some schools that use that as their bí mi ò Yeah, mọ̀ banner. púpọ̀ mo mọ̀ kan nínú ṣọ́ọ̀ṣì tó jẹ́ pé If I orin don't know àkọlé many. orin iléèwé wọn. I know one in this church that is the topic for their nígbà tí wọ́n They are dá Hindu. cornerstone kalẹ̀ orin yẹn ní àkọlé where orin wọn. Cornerstone was established. That song was their. mo dẹ̀ mọ̀ grammar Banner. school àkọ́kọ́ lẹ́kìtì I know the first grammar school in tí wọ́n ń Ekiti porúkọ ẹ̀ State. ní Christ school. That is the name. gbogbo ọmọ Christ school ló mọ orin yẹn sórí dọ̀la. All the students Tó bá of gba that Christ school kọjá mi ò lọ ọbẹ̀ knew that. dúrátì ìjẹrò song. lèmi lọ ń tèmi o. I wasn't there. I Pàdé went to nílò Ijero. tọ́ba dẹ̀ ni wọ́n ṣe kíní kan wọ́n mọ orin yẹn wà lórí wọn. Anytime they are Kí ni doing mo mú jáde anything, níbẹ̀? that song. Kristi is ní their best. ìpìlẹ̀ ta ní ìpìlẹ̀ Jesus is the foundation. Is what I'm trying to bring out mo ní there. ta ní ìpìlẹ̀ Jesus is the foundation. torí Kristi ní ìpìlẹ̀ Because he is the foundation. fọkàn ẹ balẹ̀ Calm down. ayọ̀ ńlá ló wà níwájú rẹ. A great joy is before you. kí mo ló wà níwájú rẹ. ìdí wo mo sọ pé ayọ̀ ńlá wà níwájú rẹ. Why do I Kristi say ní this? ìpìlẹ̀. Because Jesus is the foundation. ẹ pé mo fún ọ ní mẹ́ta ní ìjẹjọ. I gave you 3 mo points ní last week. bàbá sọ̀rọ̀ I said the Father has ọmọ spoken, sọ̀rọ̀ likewise the ẹ̀mí Son mímọ́ ṣe and kéde. the Holy Spirit. ẹ o ẹ̀jẹ̀ náà ń sọ̀rọ̀. torí Even bẹ́ẹ̀ blood. For this reason, ètò ayọ̀ yẹn ò lè yẹ̀. that plan of joy cannot be changed. mo tún tẹnu mọ́ mi Ọ̀gbun. láàárọ̀ yìí pé I emphasize ìpìlẹ̀ ayọ̀ ọ̀hún ta ni ìpìlẹ̀ ayọ̀ that ọ̀hún. Jesus is the foundation of mo the ní ta ni joy. ìpìlẹ̀ ayọ̀ ńlá ọ̀hún. Jesus is the foundation of ta ni that great ìpìlẹ̀ ayọ̀ joy. yánú ọ̀hún. Who is ó lóun ló dẹ̀ ti ṣe pé tó and he kò has lè dàrú. defeated anything. It cannot be changed. olùpínlẹ̀ Ọ̀tọ̀ jẹ̀ àti kí ni wọ́n pè é. The author and So, finisher. kò lè dàrú. It can be thwarted. wọ́n ti parí ẹ̀ it is already It is sealed. finished. Àti fèdìdì wọ́n ti ṣe láṣẹ pé It is so perfected kò ṣe é already. dàrú. It can be thwarted. béèyàn jà kò lè dàrú. If anyone fight, it bó can't tó rà thwart. rò jù
kò lè dàrú. And nothing can thwart the plan. bí kúkú gbójú ọjọ́ kò lè dàrú. Even if there was a deal, ikú ọkọ ẹ kò lè bá ayọ̀ yẹn death jẹ́. of your husband cannot ikú thwart ìyàwó ẹ kò lè dá death ayọ̀ of yẹn your rú. wife cannot thwart the joy. bó o sì kú ọmọ kan kò lè dá ayọ̀ yẹn rú. Even if your child bó dies, o it máa ra cannot aṣọ thwart wọ̀ kò lè the dá joy. ayọ̀ yẹn rú. You are unable to have bó o that. ní ìkọ́lé kò lè dá You ayọ̀ are yẹn yet rú. to build your own house, it can't thwart the ayọ̀ ńlá tó wà joy. níwájú rẹ̀ dandan ni. The ó great débi joy ahead of you, ayọ̀. you will get there. tó a ti ṣe pa It is perfected already. olùpilẹ̀ṣẹ̀ The author àti kí la pè é. and the finisher. tálẹ̀ ní ọ̀hún. Who is the person? díjú ẹ̀ ní ìṣẹ́jú méjì. Close your eyes. ìwọ ló pilẹ̀ṣẹ̀ ayọ̀ yìí You are the ayọ̀ ìyanu. foundation of my joy, ó dẹ̀ ti parí ẹ̀. and you finish it. so kò sẹ́ni tó lè dàrú. No one can thwart kì it. í ṣe orí owó la gbé ìpilẹ̀ṣẹ̀ rẹ̀ kan. My foundation is not upon the àgbékarí money. ìjọba. It's not upon government. àgbékarí ohun tí a fojú rí. It's not upon any orí physical ìwọ thing. Jésù ni a gbé ayọ̀ It yìí is lọ. upon these. so ogun ọ̀run àpáàdì kan ò lè dàrú. The host of hell cannot thwart the plan or the foundation. ní orúkọ Jésù ni a wí bẹ́ẹ̀. In Jesus' name bí we a dẹ̀ pray. ṣe wí ó ti rí bẹ́ẹ̀ lórúkọ So Jésù. it is in the name of Jesus. máa ka Hébérù yẹn lọ. ẹni nítorí ayọ̀ tí a gbé ka iwájú rẹ̀. ẹni yìí This ẹni yìí sani ká máa wò yìí that Jésù you be yìí looking on, òun ní tiẹ̀ ayọ̀ ni a gbé ka. joy was set before him, or is set before him. òun ni mo sọ ń jọjọ pé bàbá ló sọ fún pé ayọ̀ wà níwájú ẹ̀. That is why I said it last week that Father told him that joy wàá is sọ before pé him. nẹ́tẹ̀ wa For us, bàbá ń sọ̀rọ̀ the Father has Jésù ń spoken. sọ̀rọ̀ Jesus ẹ̀jẹ̀ ń himself sọ̀rọ̀ spoken. ẹ̀mí mọ̀ náà Likewise, ló the tẹ̀ pé Lord and the Holy ayọ̀ Spirit. ńlá ló wà níwájú Holy rẹ̀. Spirit stamping sọ bẹ́ẹ̀ that lẹ́ẹ̀kan there is ayọ̀ ńlá ló wà a níwájú wonderful rẹ̀. joy ahead of you. bàbá ló wí bẹ́ẹ̀ Father has said it. ọmọ Ọlọ́run ló wí The bẹ́ẹ̀ Son of God said it. ẹ̀jẹ̀ Jésù The ń blood sọ̀rọ̀ of wéré Jesus said it. ayọ̀ ńlá ló wà níwájú mi. A wonderful or great joy is ahead of me. ó débẹ̀ lórúkọ Jésù We will Olúwa. get there in Jesus' name. ẹni yìí nìyẹn o. That is the person we are ṣáà examining. díẹ̀ sí mo fẹ́ gbọ́ nǹkan tó ń tó máa bẹ́kọ̀ ẹ lọ. tí ó farada àgbélébùú. ó wá farada wàhálà He wàhálà ọjọ́ endured òní problem. The problem of today, kò fi bọjọ́ ọ̀la jẹ́. he never used that to destroy his future. ìṣẹ́jú kan péré Just in a minute. sọ pé Olúwa ìṣòro ọjọ́ òní má jẹ́ kí mo fi bayọ̀ ọ̀la jẹ́. Will not ruin my future joy. ìnira ọjọ́ òní The affliction of today, má jẹ́ kí n fi bayọ̀ ọjọ́ ọ̀la help jẹ́. me not to use it to ayọ̀ ruin ńlá yìí the joy of my má mà future. jẹ́ ń bàjẹ́ o. This great joy, help me ayọ̀ not to ńlá ruin tó it. máa fún mi ní This 2018 great joy that will give mo me máa this fi very la ayé year, kọjá that I dọ́rùn will yìí. use to pass through má this mà jẹ́ world kí n till fi I get to wàhálà heaven. ọjọ́ òní bàjẹ́. That the problem I'm facing today will not be used to ruin it. ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name we pray. ó faradà He endured. parí ẹsẹ̀ yẹn kí tó wá máa bẹ́kọ̀ lọ. láìka ìtìjú sí. gbogbo ìtìjú dé bá kò ní túmọ̀. All shameful things Mo ṣe came kó upon gbàgbọ́ him, yẹn but kó ní meaningless to túmọ̀. him. kò ní túmọ̀. It meaningless to him. kí mo ní kó ṣe àwẹ̀. mò ń kàwé ẹnìkan lọ́sẹ̀ tó kọjá yìí. I was reading a particular book last week. mo ti gbàgbé ọ̀tọ̀ yẹn. mo máa I ń couldn't kàwé remember the author of I the think book. it's Fẹ́mi Emmanuel. ó ní ẹnìkan As the ṣe name. tíọ́rì kan Someone performed a particular theory. 1840-60. mo ti gbàgbé ẹni tó ṣe tíọ́rì yẹn. kí ni ìtumọ̀ ẹ̀ 1840-60. Òun náà ti sọ fún wa yẹn. pé by the time tó bá jẹ́ ọmọ 18 That when you are 18 years old, wà á máa bọ́dà kí lè ní gbogbo téèyàn bá ti sọ á máa nítumọ̀ sí ọ. òbí lágbájá sọ̀rọ̀ ẹ ti gbọ́n tó lágbájá anything á máa everybody ká ọ lára gbogbo says, téèyàn bá you'll be wí àdáàtì concerned. á nítumọ̀ sí ọ. At age 18, you'll be concerned with anyone talking to you. ó wá ní tó o bá ti pé 40 years. When you reach 40, nǹkan téèyàn sọ ò ní nítumọ̀ sí ọ. whatever any man say will not be that concerned. n tó bá wù kẹ́nìbọ́dì máa sọ pé kò Let ní anyone say nítumọ̀ sí ọ. anything, you will not be moved. bẹ̀tí ó bá So ètò much. 40 ó ti gbọ́n tó ń wí. But if you are still less than that age, you can still be pushed from one place to another. ibẹ̀ kọ́ bá ti pé 40
ó ní kò ní ní ìtumọ̀ sí ọmọ. When you are 40, ó all ní those at things 60 will not be. ó ní wàá kàn tẹ wàá at 60 wàá realize pé kò tiẹ̀ sẹ́ni tó rí ọ. At 60, you just So, think no one is looking at you. That everyone is with his own challenge. No one is bothered about you. pé kò sẹ́ni tó rí tí ẹ rò. No one thinks about you. pé ohun tó wà láyà oníkálukú lọ oníkálukú ń gbé That everyone is facing his own challenge. pé gbọ̀n bá ti gbé sáyà garagaragara ẹ wá ti dé wá ti dé bẹ́ẹ̀ àti lọ́ọ́ rántí ẹ mọ́. When they come to you, they pay a visit to you. After departing from you, they don't remember you again. ọ̀ràn tí mọ̀ oníkálukú bá ń lọ báyìí ó kú kókó ẹnu ọjọ́ mẹ́ta ìjà ẹsẹ̀ gbàtàn bá tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbàtàn tó dárúkọ Boko Haram ní Nàìjíríà ó máa ń ká wa lára ǹjẹ́ ó tún. Before now, the issue of Boko Haram, we are so concerned about it, but today we don't bother ourselves about it so much. ìgbọ́ bá ti wà àwọn tó ń bú ṣàyàn bá ti kú ń bẹ́ẹ̀ ọ́ tiẹ̀ ló sì rú eléyìí tó ká ọ láyà ló ń bá káàkiri. When you see the pics of those who were killed, any moment from that, you are less concerned. so pẹ́ nìkan ń sọ̀rọ̀. No more shame. ojú ta ló mi tì ọ́. Whom are you ashamed of? ojú ẹnìkan lè gbọ́dọ̀ tì ọ́. You must be ashamed of someone. You should not be ashamed. You should not be put into shame before God. ojú òtún gbọ́dọ̀ tì ọ́. You shouldn't be put into shame before God. Mary tí ẹ rò bó ṣe wà. I don't even have time for you. kẹ́bàá jẹ́ pásọ̀ rẹ̀ tó yẹ pé mo kó oyin sẹ́yà tí mo ń gbàdúrà lórí ọ̀rọ̀ yín. You know that I'm a bosom and I pray for you. ìgbà mi gan ṣe gbogbo ọ̀rọ̀ yín ló lè kún mi láyà. At times, not all your issue will be concerned about. Maybe just one person. It happens times without number. At times, I move out, plan something. Let me cite this example. I was tired that day. mo dẹ̀ fẹ́ gbàgbé ọjọ́ bíi mẹ́ta àbí mẹ́rin kí n tó wálé mo ṣe ń wọ bẹ̀ gàràgàràgàrà. Immediately I entered into the prayer room. I was tired and weak. But because I've determined, I first sleep. kí mo ní mo ṣe mo ṣe wá ń jí tójú oorun yẹn bọ̀ báyìí. As I was waking up, kéèsì ẹyọ ẹnìkan ló jí mi. just the case of one person ẹyọ ẹnìkan péré. woke me up. kí ni mo pè? Just one person. mo á bẹ̀rẹ̀ sí í gbàdúrà. And I started mo praying. gbàdúrà yẹn mo rò pé mo ti parí. I thought I've finished. tí mo bá ti tún ní kẹ́mi gbẹ́nu lé kókó mi. When orí I ẹ̀ want to títí ọjọ́ mẹ́rin. go to another mi point, ò ní ẹ̀bẹ̀ àdúrà méjì ju ẹyọ kan. I was unable to move out of that point ṣé mo rí for that 4 days. Do I have time for other person? I cannot even think of my wife. mẹ́kàn rántí pé mo bímọ. I don't even remember. ẹyọ kan péré. Just for one 4 pound. days. for For 4 days. ọjọ́ mẹ́rin, fọjọ́ ẹyọ mẹ́rin. ẹnìkan. Just one tó person. ẹsẹ̀ ní rí ti ẹrù. No one is thinking about it. lọ́nìkàlùkù lọ kó bá ti fẹ́ mọ̀ pé ẹnìkan rí ti ẹrù tó bá ti travel lẹ́ẹ̀kankan tó bá ti gbé kù. Anytime you travel, maybe you are in Lagos, you see everybody just going on their own. They don't have time for anybody. Everyone facing his own challenge. Kò ká ìtìjú sí. Ọ̀dọ̀ Ọlọ́run lójú òtún gbọ́dọ̀ sí ọ. You must not be put Ohun tó to bá shame wù in the kẹ́lẹ́nu presence of gbẹ́nu ẹ̀ God. sọ. Let anyone say anything. Yorùbá náà ló sọ fún wa. According to one Yoruba Ó proverb, láwọn ló sọ pé adé ògún. Ó ní wọ́n tún sọ pé aṣékìní adégún ẹnu kan òun náà ni. the same people that praise you today, but the mouth they use to abuse you today, they will use it wọ́n fi máa sọ pé Olúwa to ṣeun rejoice lọ́la. with you tomorrow. So ìkẹ́ tí Jésù ṣàṣeyọrí lé lórí nìyẹn. That is Àwẹ̀wò the wá sí process olùkọ́ of òwò. Jesus. Anything to náà him. lè sọ nípa They ẹ. may say anything concerning you, Tí ò bá ti jẹ́ Ọlọ́run ló sọ̀rọ̀. as long as it's not the word of Kẹ́nikẹ́ni God. kó o má gbàgbé. Don't forget this. Mo ní bàbá sọ̀rọ̀. I said the Father has spoken. Mo ní Jésù sọ̀rọ̀. Jesus has Mo ní spoken. ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ ó ń And the sọ̀rọ̀. blood on the Ó sọ altar pé is ayọ̀ speaking as ìyanu ló wà well. níwájú ẹ̀. That the wonderful Gbogbo joy tí is ahead èèyàn bá wá of you. sọ kò gbọ́dọ̀ ní túmọ̀. Anyone contrary to that should be meaningless Ẹ̀jẹ̀ to tí ò jẹ́ kí you. Jésù wọ̀rí nìyẹn. That is why Jesus didn't bother himself. Gbogbo ohun tó ń sọ kò ní túmọ̀. Everything other people are saying is Torí meaningless to you ènìyàn ni wọ́n. because they are human Kò dẹ̀ gbẹ́kẹ̀lé ènìyàn. and is not trusted in man. Anything lènìyàn lè sọ. Man can say anything. Ta ló sọ̀rọ̀ ayọ̀?
who has spoken the joyful word. Bàbá wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. Our Father. Jésù olùgbàlà. Jesus. Ẹ̀jẹ̀ ń sọ̀rọ̀. Likewise the Lord. Jésù ń sọ̀rọ̀. Jesus is Bàbá ti speaking. sọ̀rọ̀. Our Father has spoken. So anybody tó bá ń sọ̀rọ̀ kó máa tòtòkútò. Any other people saying contrary things, meaningless. Jẹ́ kí n fi kan rọ létí kí n tó máa bẹ́ẹ̀ kọ́ ẹ lọ. Let me remind you this. Elijah àti Elisha. Elijah and Elisha, who are going, Béèrè ohun tó ń fẹ́. ask one thing or what you want. Mo béèrè fún ìlọ́po méjì agbára rẹ̀. Asking for double portion of your N power. tó béèrè lágbára o. This thing is very Ọwọ́ Ọlọ́run nìkan ló wà o. so great. It's only in the hand of Tó bá God. ti lè rí mi. But if you can see me, Nígbà tí bàbá bá ti gbé mi lọ. by the time I'm being taken away from tó béèrè you, mi ó rí gbà. that thing you kí ask lè mọ̀ bá for, yẹn. you will receive it. For me to know that time, Àwọn àjọ ń lọ. and they were going. Àwọn àjọ ń lọ báyìí. They were going. Elijah bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tó fi máa Elijah was tí òfin ní talking mọ̀gbà to tó máa lọ. Elijah so as to distract his Tí attention. mo ló ń ṣe. O. Kó bá ti débi kan, á ní. When you get to a particular point, return Tí mo ń here. lọ rè. This is where I'm going. Bàtà wọn lọ lójú ọ̀nà. As they were Àwọn going, ẹlẹ́nu bẹ̀rẹ̀ sí ń gbẹ́nu. and some people were talking. Láwọn mo ló ń gbẹ́nu. Àwọn tó dẹ̀ ń gbẹ́nu lẹ́nu yẹn gbọ́ mi dáadáa. Those who are Àìsàn ará talking, ìgboro. they are not outsiders. Èèyàn ọmọ wòlíì bíi tiẹ̀ tán ń kẹ́kọ̀ọ́. The learner, son of prophets. Wọ́n ní Elisha. They told him, Elisha, Ǹjẹ́ wọ́n á mọ̀ pé Olúwa yóò mú Olúwa rẹ lọ do lónìí? you know the Lord will take away your Lord Ẹ mọ̀ tó fi dá today? wọn lóhùn. You know his reply? Ẹ pẹ̀lú yín mọ́. Keep silent. Mo ló ní kẹ́sẹ̀. Torí gbogbo ohun tó sọ yẹn, wọ́n máa jẹ́ kó All kójú what they kúrò. are saying, they will distract Torí him. ẹnìkan ti sọ fún pé Someone has told torí òun him ló ní ohun tó ń wà. he knew what he's looking Ayọ̀ for. ńlá ni mò ń wá. I'm looking for a great Ayọ̀ ìyanu ni God. mò ń wá. I'm looking for a wonderful Kí ló God. ń wá? What are you looking for? Mo ní kí ló ń wá? What are you looking for? Fún ẹni bá ti wá ń sọ̀rọ̀. Anyone that Kí is ló ń sọ saying fún contrary thing, keep short. Má jẹ́ kójú mi dàrú. Don't confuse me. Ó tún débò mí. He got Gbogbo another ìlú làwọn ọmọ wòlíì yẹn wà. They were in every Elisha city. tí o mọ̀ pé a máa Elisha, mú Olúwa rẹ you lọ know lónìí. your Lord will be Èmi taken mọ̀. away today. Bẹ́ẹ̀ ló ń mọ̀. I know. Keep Kí ló your ní mouth kẹ́sẹ̀? shut. Bẹ́ẹ̀ ló ń lọ. Bẹ́ẹ̀ ló ń lọ. So he was Mo going. fẹ́ kó o mọ̀ ewu tó máa pé ènìyàn ò ń ṣe èèyàn. For you to know that human beings are no good. Ẹgbẹ́ lè ti mo lè jẹ́ wọ́n ń ṣe èèyàn. Human beings are no good. Wọ́n èèyàn ò fún ọ. Àwọn tó ríran pé Olúwa máa mú Olúwa rẹ lọ. Those who have seen the vision Olúwa rẹ that lọ God tán. is taking Elisha. the Lord away. After that Olúwa rẹ departure, dà Olúwa ti gbé lọ. and they asked him, where is your Lord? Inú igbó ló wà. Maybe he hung on a tree. Olúwa ti gbé kọ́fí. God has hung him on the tree. He's going nowhere. Has gone nowhere. Olóbi gẹ́gẹ́. He has gone nowhere. Ẹ jọ̀ọ́ tí Elisha ò bá farabalẹ̀ kó mọ̀gbà tán mú lọ. If Elisha is unable to see the man of God while he was taken away, he will be confused. But he focused where he was going. He knew when it Wọ́n happened. tí. Wọ́n ní kẹ́ lọ máa wánú gbó lòun lọ. They try him, Ìgbà they tó sá push pariwo him. He ẹ said, lè lọ "No máa go." wánú gbó ní tìyí. When they pressurize him, he said, you can go, but I'm not following you. Ìgbọ̀n yíbó ẹ̀sùn wọn rí náà. When they go to the pool, eventually they return to him. Torí ó He never tẹ̀sí follows mọ́ him. bàbá yẹn nígbà Because tó he ń lọ. focused his attention on the man while he was taken away. Wíbẹ̀ lẹ́ẹ̀mẹ́ta ẹ̀pẹ̀ ẹ̀nù yín mọ́. Keep your mouth Ayọ̀ ńlá ló wà shut. níwájú mi. Great joy is Ayọ̀ ahead of ìyanu ló wà me. níwájú mi. A wonderful joy is ahead of me. Keep your mouth Ẹ̀pẹ̀ shut. ẹ̀nù yín mọ́. Keep your mouth Ẹ̀pẹ̀ ẹ̀nù shut. yín mọ́. Keep your mouth shut. Sàmì ẹ̀kọ́ kanlẹ̀. Amen. Ó mà ti pé 40 years àtijọ́ wo ló máa má rì. You are 40. When will you marry? Keep silent. Ó mà tí ìlọ́kọ̀ ẹ̀pẹ̀ ẹ̀nù You are yín yet to mọ́. have husband. Ṣé bó ṣe Keep máa gbọ́ rẹ̀ quiet. ọkọ̀ ẹ̀ ti kú? This hour you will remain. Your husband is dead. Keep your mouth shut. Ìjọ́ wo lọ sí lọ ṣọ́ọ̀ṣì? Ọmọ àti bímọ ẹ̀pẹ̀ ẹ̀nù yín mọ́. How long have you been going to church? You are yet to have your child. Keep your mouth shut. Ẹ̀pẹ̀ ẹ̀nù yín mọ́.
àwọn ẹgbẹ́ ẹ̀ máa ti jẹ wọn mọ̀ o máa ti jẹ wọn mọ̀. Your colleagues have their children. Keep your mouth shut. ọmọ àìsàn tó ń ṣe ọ yìí. Don't you know the gravity of this disease? ọ̀dẹ̀ ṣe ọ ṣọ́ọ̀ṣì lọ. And you are still going to church? Your answer should be keep your mouth shut. Kí ló wà níwájú tèmi lónìí o? Ayọ̀ ìyanu. There's a great joy. Ayọ̀ kí ni o? Ayọ̀ ìyanu. Great joy ahead of Bàbá you. ló wí bẹ́ẹ̀. The Father has said Jésù it. ló wí bẹ́ẹ̀. Jesus said it. Ẹ̀jẹ̀ Jésù ló And sọ the bẹ́ẹ̀. blood of Jesus said it. Orí ìpìlẹ̀ ló wà. Is upon the foundation. Orí Jésù ní ìpìlẹ̀ And rẹ̀. Jesus is the Dání foundation. ìpìlẹ̀ ayọ̀ ìyanu. Who is the foundation of your great Onídàáni God? ìpìlẹ̀ rẹ̀. Who is the foundation of Ta that? ló ṣe wonderful àṣeparí God? rẹ̀? Jésù. A perfect Kò ṣeé dàrú. No one can Kò lè trouble it. bàjẹ́. It cannot be ruined. Shout hallelujah. Okay, hallelujah. Ẹ jẹ́ kí n fàpẹ́rẹ́ kan tì í. Just one example Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kẹ́kọ̀ọ́ yẹn fẹsẹ̀. for a better understanding. Ibi àbá ti dé ní dúró náà láti máa dé dúró. Wherever we are able to reach. Láti fi hàn pé kí n tó máa mú àpẹẹrẹ hàn. Láti hàn pé Jésù ló àwọn ọ̀run ló ṣètò. To prove that the heaven. Ìgbà tá a máa bí Jésù at the sáyé time when Lúùkù Jesus orí was kejì. born. Lúùkù orí kejì. Luke Pé chapter. àwọn ọ̀run ló ṣètò ayọ̀ ìyanu. That the Bẹ́ẹ̀ heaven mọ̀ pé kì í ṣe pé àwọn ọ̀run ló ṣètò ayọ̀ ìyanu. Lúùkù orí It was kejì. organized. Ẹbẹ̀ ní ẹsẹ̀ kẹjọ kẹ́mọ̀ pé àwọn ọ̀run ló ṣètò ayọ̀ Luke chapter 2 ìyanu. verse 8. Bíbélì àwọn sọ. olùṣọ́àgùntàn ń bẹ ní ìlú náà. Bẹ́ẹ̀ ni. wọ́n sọ agbo àgùntàn wọn ní òru. Ẹ ṣe nínú ìrìn àjò wa tí a lọ ní December. In our journey in December, Adédu àwọn olùṣọ́ àgùntàn we yìí. go to the city Wọ́n of kó the wa shepherd. débẹ̀. We were there. Show us the whole place Níbi where tí mò ń kà yìí. this place Tó we are ti ṣẹlẹ̀ reading, gangan. where it happened. I was there. Ibi tó ti Adébẹ̀. ṣẹlẹ̀ gangan. Ibi táwọn olùṣọ́ àgùntàn yẹn ti ń sọ àgbẹ̀rẹ̀ wọn tán ti ń lọ Where lọ. the shepherd. Kí ló wá ṣẹlẹ̀ sí wọn? Bíbélì sọ̀rọ̀. sáàsì kíyèsí Kíyèsí. áńgẹ́lì olúwa náà yọ sí wọn. Áńgẹ́lì Olúwa wá yọ sí wọn. ògo olúwa sì ràn yí wọn ká. Ògo Olúwa yóò yí ọ̀ká lónìí. Glory of God will surround you. ẹ̀rù sì bà wọ́n gidigidi. Máa kà á. áńgẹ́lì náà sì wí fún wọn pé Èdè tó lóyún mo fẹ́ gbọ́. má bẹ̀rù Má bẹ̀rù. sáà wò ó Sáà wò ó. mo mú ìrere ayọ̀ ńlá fún yín wá. Áńgẹ́lì tó ti ọ̀run wá. The angel that came from Ó heaven lẹ́yìn olùṣọ́ àgùntàn iṣẹ́ said, nílẹ̀ ń ṣe "You jẹ́jẹ́jẹ́. shepherd, you Ẹ are má doing jẹ́ your kẹ́rù work. bà yín. Don't be afraid." Kí náà mú wá fún yín o? ìrere Good ayọ̀ ńlá. tidings. Kí náà mú wá fún yín o? ìrere ayọ̀ ńlá. Mo fẹ́ mú jáde níbẹ̀ yẹn. Àwọn ọ̀run ló kéde The heaven, ayọ̀ ìyanu. the heaven Àwọn proclaimed ló kéde ayọ̀ the ìyanu. wonderful àwọn joy. ọ̀run. tó áńgẹ́lì ló ànáǹsì ẹ̀ bí. Angel announced it pé tí here. Jésù bá ti wáyé o. The moment Jesus tí came to Jésù this bá ti world, wọnú ayé yín o. when Jesus entered ayọ̀ your life, ìyanu wọlé. the wonderful joy enters well. kí mo ló wọlé. ayọ̀ ìyanu. torí àkókò mi tẹ́ ẹ bá ń kà á lọ ẹ rí i pé báwọn olùṣọ́ àgùntàn yẹn ṣe ń gbọ́ ìròyìn yẹn. As the bẹ́ẹ̀ shepherd ló had ń the fún ọ̀run news, ya dé. and the host of heaven encompassed there. áńgẹ́lì kan ló sọ̀rọ̀. Just ogun an ọ̀run wá angel ya dé lẹ́yìn rẹ̀. Then Wọ́n bẹ̀rẹ̀ both sí í of yọ̀. them ìyẹn mo ní ká ẹ jẹ́ kí ẹ came lóyún. down and started Wọ́n bẹ̀rẹ̀ sí í rejoicing. yọ̀. That's why I said you should be rejoicing. ṣé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Glory be unto God in the ògo ni highest. fún Ọlọ́run lókè ọ̀run. Glory be unto God in the highest. àlàáfíà á máa wà fún ayé. Peace unto the Ọlọ́run world. á máa gba ògo. And God will be receiving the glory. tí ayọ̀ ńlá ẹ̀ bá ti ń ṣẹlẹ̀. As long Ọlọ́run á máa as gba God ògo. is happening and God will be ẹ̀yin receiving the èèyàn á glory. máa ní àlàáfíà. And you people will be having Ọlọ́run peace. á máa gba ògo. God will be ẹ̀yin receiving the ènìyàn á máa glory. ní kí ni o And the àlàáfíà. peace will be unto the people. ṣé bíbélì yí ọ? Do you understand the Bible? torí orí bíbélì la máa ń gbáyé èèyàn ká. We establish our life upon the Bible. The bẹ́ẹ̀ moment ni bá ń you understand pariwo the Bible, wà á let lè sọ anyone pé make noise. ẹ̀pẹ̀nu yín mọ́. You can say, keep silent. mo ṣe tó ka eléyìí pé. That's why I read that announcement place. látọ̀run ni. It is ogun announced. ọ̀run ló It was ló announcement dìde. from heaven. pé òun táwọn Those àwọn fẹ́ of ṣe é. heaven rose up. That pé this ibi àbá was ti rí going to be Jésù anywhere we see Jesus tó wọlé that enter, ayọ̀ ìyanu ń bẹ̀ ayọ̀ ńlá ń bẹ̀. wonderful joy. Ọlọ́run á máa gba ògo. That lórí God ọ̀rọ̀ rẹ will receive Ọlọ́run á glory. gba ògo. On your faith, God will receive glory. ẹ̀yin tó bá dẹ̀ gba Jésù láàyè. Those who allow àlàáfíà ni Jesus, fún yín. peace be unto you. àpẹẹrẹ kan Example. bàbá Jacob ó ń gbarú ìṣòro kọjá. Jacob was passing through ẹ má gbàgbé. problem. Don't forget. mo lè má lè ka gbogbo ẹ̀ báyìí má jẹ́ kẹ́ ẹ pàṣẹ I yẹ may kó not be able to read all, but I will tell you the story. ẹ rí i pé Jacob
ọmọ ìlérí ni. Jacob was a promised child. Jacob láti inú oyún àti ìbí wọn nígbà tó pé Jacob ni mo fẹ́. Even right from the womb, they were yet to be born when God said, Jacob, Esau ni mo kórìíra. and Esau I hate. Ìbéèrè kékeré. A simple ẹni tọ́lọ́ ń question. sọ̀rọ̀ kan tó bí yẹn. Someone that God has spoken over before he was Ǹjẹ́ ó born. yẹ kó ní ìṣòro kankan láyé? Did that person supposed to have any problem in life? Ọlọ́run ní I selected him. I prefer Ọlọ́run ní him mo to ti Esau. yàn án. Ó ní mo yàn bí ọmọ ìlérí. I choose him as the promised Orí child. ẹ̀ lè tò mété máa ṣẹ. And my plan will fulfill upon him. Ṣé ló yẹ kó jí sínú ọlá? Supposed to be born into riches. Inú kí ló yẹ kó jí sí? He should be born into riches. Ó jí sínú ìṣòro. But he was born into challenges. Àmì tọ́jú ẹ̀ o nínú ilé. Though Ṣùgbọ́n nígbà tó he was máa taken bẹ̀rẹ̀ care ìrìn of, àjò, but when he started his àdárín ìrìn àjò, he tètò don't Ọlọ́run journey. fẹ́ máa ṣẹ́ mọ́. Tó ìyá ẹ kẹ́ torí ìsọtẹ́lẹ̀ ẹ̀yìn. His Ìyá ẹ kẹ́. his mother Ètò tí ìyá ẹ ò ṣe fún took torí care òun of ló pọ̀. him because of the prophecy. Ọmọ ìkẹ́ ó ti gbà pé She was taking care of him. kọ́mọ̀kù. Ó kẹ́kẹ́kẹ́ ìṣèwọ obìnrin yìí. Ọlọ́run wò. God was looking at her. Ó kẹ́ to an extent tó jẹ́ pé He took ìbùkún care Abrahamu yẹn ó jẹ́ of kó him. bọ́ sórí ẹ̀. Ẹ ti mọ̀ tán yẹn. The blessing of Abraham Ọlọ́run náà came lúgọ. upon him, and God was looking at her. Mo lọ́lọ́run ṣe. Ìyá òun náà ló plan tó pariwo lé ọkọ lórí. The same woman Ẹ̀yin plan. ọkùnrin Jésù àrán yìí lọ. May God help you, Ẹ men. ka Bíbélì dáadáa. Read Bible Ẹ dẹ̀ bójútó ìyàwó yín. and take care of your Ẹ wife. máa ní àyè dáadáa níwájú Ọlọ́run. Have time in Tí the ẹ bá ní presence of táìmù God. láàyè níwájú Ọlọ́run kẹ́ ka Bíbélì. If you don't read Bible, Obìnrin á you don't have sọ́ńbọ̀ ní time. nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe. In the presence of God, men or women will Ẹ push jẹ́ you kí to n what yá you ìdí don't ọmọ mi want. kan ló wà níbí. Let me borrow a language of a Ó ní tí particular obìnrin bá woman. kojú dà sí ọ nínú ilé. He said, if a woman should look back at you or turn to you, Ó ní kí alẹ́ sẹ̀rẹ̀ á máa tà sí. before you know it, you will be shaking. Ẹ̀yin náà mọ̀ tán yẹn. You know the story. Wo tó ayé mi á dàrú bẹ́ẹ̀. My life will be in shambles. Jẹ́ kí Jacob tètè máa lọ sí ọ̀dọ̀ àwọn ará ilé mi. Let Jacob go to his family. Ayé mi bàjẹ́ lójú ẹ. Esau have first and second wife, and you are looking at me, and the father is blind already. Kí mo ní kó ṣe? Ìgbà tó òun náà ló ṣètò, òun náà ló sọ́ngọ̀. She planned. Tí wọ́n gbé Jacob sínú pọtí mọ́tò. She did everything for the journey of Jacob, and he was posted to her brother. Ẹ máa gbọ́ o. Nígbà tó ń lọ lójú ọ̀nà. While he was going, Ó wá débì kan ó rẹ̀. he got to a place, he was tired. Ó wá kú òun nìkan. He remained him alone. Ọlọ́run wá fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò àdárín tiẹ̀. God want to start his own journey with him. O ti kúrò lẹ́nu ọyàn o. You are no more a sucking child. Ó kèmí àtiwọ́ o. It remains me and you. Ojú mi á máa bá ọ lọ báyìí And o. my eyes will follow you. Ṣé ẹrú tọ́lọ́run ń fẹ́ fún yín? What God wants Kẹ́ for kúrò you. lẹ́nu ọmú màmá àti For bàbá you yín. to leave the Kẹ́ wàá sucking gba Jésù. breast. Kẹ́ wàá dọmọ Ọlọ́run. And become the children Kọ́lọ́run of ráàyè God. bá yín rìn. Then God will Tàbí have bàbá yín rìn. chance to walk with you. Ìrìn àjò tọ́lọ́run bá ní rìn ni mo fẹ́ sọ fún ọ pé. The journey Kì í that God ṣe will ìrìn give you àjò with gbàtí. is not a journey, it's not an easy journey. Olójú mi á máa bá ọ lọ. Said my eyes will follow you. Genesis 20:15 nìyẹn. Áńgẹ́lì sọ̀kọ̀. Genesis Àwọn ọ̀run sọ̀kalẹ̀ lé lórí. 28, Àwọn àlọ́dọ̀ rẹ̀. 15. Adó tí ọ. The Adó tí ọ. angels Máa are gbọ́ ascending fún and lọ́kàtà yé descending yín. from the Adó tí ọ. ladder. Ìyẹn You á are wà. with you. Wà á máa lọ. Wà á máa You bọ̀. will go, Wà á máa lọ. you will go Máa mú safely ọ and return padà safely. wá sórí ilẹ̀ yìí. And you will return, I will bring you Yóò back ní to this ìfiọ́lẹ̀. land. I will not forsake Títí ohun you gbogbo tí mo sọ nípa rẹ̀ yóò until fi ṣe. all I've spoken concerning you come to pass. Behold, I am Ó with ti you. tó. Kí mi ló béèrè pásítọ̀ Olúyẹmí. Tó bá jẹ́ mi ni màmá gálọ́ọ̀bù lọ. If I were to be the man, Ó dẹ̀ I'd mọ̀ be pé òun náà máa galloping, gallop and lọ. I believe he'll be galloping as Màmá well. gálọ́ọ̀bù lọ. He'll be going Ó dẹ̀ galloping. gálọ́ọ̀bù lọ. And he did so. Ó débi tó ń lọ lóòótọ́. He got to where he was Olójú rere going. lẹ́sẹ̀kẹsẹ̀. He received favor Ká tó immediately. máa gbọ́ ká tó Before máa you know gbọ́. what is happening, Ó ti rí òrèǹté. he saw Lédè a pásítọ̀ damsel. Lọ́rẹ́. Ó ti rí òrèǹté ọmọ tó fáìn. He saw a fine Àwọn láìkí bọ̀bọ́ yìí.
àyẹ̀sí wà dáa wà á fẹ́ bọ̀bọ̀. lady, you will marry her. ọdún méje la fi ṣiṣẹ́ ìfẹ́ bọ̀bọ̀. You labour for 7 years. ó ṣiṣẹ́ ọdún méje. You work for 7 years. ìgbà tó máa di ọdún kẹfà yẹn wà á rí pé inú rẹ̀ àti máa dùn àbí bẹ́ẹ̀ kọ́. You must have been happy. a ti máa yọ̀ pé yes. You will be rejoicing or happy. ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wàhálà. Not knowing he has just started. mo ló ṣe. nígbà tọdún méje pé wọ́n dá ọjọ́ ìgbéyàwó. The 7th year, the day of marriage was picked. mo máa ń ro bíi. I always think of this. mo máa ń ro dáadáa. I think about it. torí Yorùbá ló sọ bẹ́ẹ̀ o wọ́n ní tàbá ń gé gidi nínú igbó kí náà ní kàn ṣe. When you are felling tree, o mo máa ń fi àmì sí always Jacob. consider where I prefer to put myself in his lọ́jọ́ position ìgbéyàwó mi yẹn in my day of marriage. kí wọ́n á post obìnrin ní èsì yàrá mi. For them to give me another woman or tí o lady, ṣe arábìnrin tí ó ń bá mi. which is not the one I love. ẹni tí mo ti gbé fọ́tò ẹ̀. The tí person gbèrí mi. that her peace tí is mo ní fọ́tò ẹ̀ always lójoojúmọ́. beside my pillow, watching ọjọ́ kan ló máa wọ the yàrá. peace daily. ọjọ́ kan ló máa wọ That yàrá. one day he will come ọjọ́ kan ló in. máa wọ yàrá. One day she will come in. ó wá dọjọ́ marriage ń jẹun tán. That day, after feasting Oníkálukú and wọlé hàn everything, láàfin. everyone èdè bíbélì departed. rẹ o wọ́n fún ó ti fún tí ọmọbìnrin yẹn lóru ẹ̀mẹ́ni fún tí. bíbélì èdè bíbélì wọ́n ti tẹ̀ ẹ́ lógo. He has known the Èṣe kọ́ mọ́. lady. He cannot reject wọ́n her nígbà tó di again. ọjọ́ kejì. On the morrow, behold it was Leah. ẹlòmíràn náà gbé fún un. ṣé ayọ̀ ìyanu rẹ nì. Is that a wonderful joy? lójú ní kì í ṣayọ̀ ìyanu Ẹ̀yin. ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run kí ló A jẹ́. man is not a wonderful joy, but in the presence of God, a wonderful joy. ó jẹ́ ìbànújẹ́ ńlá fún Jacob. It was sorrowful for him. ṣé tó bá jẹ́ mi màá ní ṣé bó olójú àá máa bá mi lọ. If I were Àbó to ní be bẹ́ẹ̀ bẹ́ẹ̀. him, I would ask God, he said, sójú your olúwa ò eyes bá lọ. you go with me. ṣùgbọ́n It's the lọ́jọ́ eyes ìgbọ́dọ̀ of bẹ́ẹ̀ ni God, olúwa not ti within. tíráàbù. But that day, it's as if God is not alive Ó fún mi again. bàbá. Are you tí sleeping, wọ́n fi God? póòsì Líà obìnrin For ní them ìsinmi. to have given me this, wẹ́ ó complain. ẹ má gbàgbé o things, don't forget. ẹ̀gbọ́n yèyí ẹ̀ ní ọkùnrin yẹn o kì í ṣe aláàtà o. The father of the worry. lady is not an outsider. He's wo just nǹkan tá a ṣe an elder mi ò brother. fẹ́ and sister. pàdánù lù wá dà. And ọdún we're méje ni à ń told retí. we cannot change kò our sẹ́ni tó sọ pé tradition. òun fẹ́ fẹ́ gbẹ́ ẹ̀. We expect through that 7 years, Àrètí no méjì one proposed to our sister. àdẹ̀ fi àbúrò fọ́kọ ṣáájú. And we cannot give the younger sister in marriage mi ò fẹ́ before jẹ̀bi the èsì elder dálẹ̀ one. nítorí náà I don't want to be mi ò guilty jẹ̀bi ẹ. of our tradition. Therefore, ẹni I tí mo don't fẹ́ yìí offend kí ló ṣe you. máa délé mi. The person I love, how will I marry ọdún her? méje mi ló tún máa fi gbára. That is another 7 years. kí náà ló tún ṣe. ó ṣiṣẹ́ ọdún méje wọn ló dàbí iṣẹ́ ọjọ́ kan. He worked for 7 torí ó ń years retí ayọ̀ ńlá tiẹ̀. because he was expecting that great joy. ṣé bíbélì yé mi. Do we understand the Bible? ibi tí mo lọ sí wà níwájú o. Where I'm going is nígbà tí Hey. ọdún méje pé wọ́n gbére ká ẹ̀ wọlé. When 7 years eventually come, wàhálà bẹ̀rẹ̀ inú ilé. when the ó bọ́ love sáàárín lady came, there was a problem. He was now in the midst ó of bọ́ sáàárín ìjàkadì nínú fámìlì. He was in the Ó bá midst tiẹ̀ of wà níta, struggle. ó yẹ kí ilé tòrò. ilé ò tòrò. There was problem in the family. ojú mi á máa bá ọ lọ. My eyes will be following you. ẹ wo bíbélì o. Look at your Bible. tọ́lọ́hún bá ti yí padà nínú tó sọ. If kẹ́ẹ̀dà mi níyàn. God changed in what he has tọ́lọ́hún bá ti spoken, ṣe Jacob níkà. kẹ́ẹ̀dà mi níyàn. if God wicked tọ́lọ́hún bá Jacob, múlérí rẹ̀ ṣẹ. kẹ́ẹ̀dé if òkú ọ̀rẹ́. God did not fulfill his promise, Líà wọlé. Leah Rákẹ́lì náà wọlé. came in, Ogún dé sínú Rachel, ilé. and Rachel as Ogún dé well. sínú ilé. Ọlọ́run ní Rákẹ́lì máa dán. Kì máa dán. That is, he was unable máa to fáìn. kó máa jagun ẹ lọ. pregnant. ìgbà tó o bá jagun mọ́
Continue your wrestling. When you finish your wrestling, then I will give you what you need. Leah was just giving birth to child as she lied. The principal character in that family is Jacob. Ẹni tó ṣe pàtàkì jù nínú ẹbí yẹn òun lọ́kọ wọn. Ọlọ́run á bẹ̀rẹ̀ sí implement ìlérí rẹ̀ lórí Jacob. God started implementing his promises upon Jacob. Obi kìíní. He gave back to the first one, Obi kẹta. second one, third one. Ọkùnrin. They are all male. Kí ni mo pè? Ohun tí ò láìkì yẹn. Ibẹ̀ ló ti rí ohun tọ́lọ́run fẹ́ ṣe. What he doesn't like is where the hand of God is coming out to him. Those things that are difficult, that things you don't like, it will be well with you even there. Mo ló máa dá fún ọ níbẹ̀. Ó máa kórìíra Leah àdáyé o. He hated Leah. Kódà wọ́n ń ṣe àṣefihàn rẹ̀. Even òun àti Rákẹ́lì. They were trying to showcase what they are doing. They may eat together, sleep together. They are doing it physically just to make Leah to be jealous of them. Like one language of my wife. Jacob bá ti ní kó fọwọ́ kan Leah bẹ́ẹ̀. Anytime Jacob wants to meet Leah, then the pregnancy stage. Go and read the Bible very well. No, it's not a joke. There was a time Jacob strayed, and he went to him and he said, "Today you must be with me." And that day she was pregnant. If you are anywhere and there was a battle there, call upon God. That God, let your promise be fulfilled. Amen. Sàmẹ́yìn kó kalẹ̀ dáadáa. Kí n má fagùn. In a nutshell. Ó ṣiṣẹ́ 20 ọdún nínú ilé yẹn. He worked for 20 years in that house. Ó wá dé stage kan Rákẹ́lì náà ti bímọ o. At a point, though Rákẹ́lì has given back to oyún kejì ló wà níkù ẹ̀. She was having the second pregnancy. Ọlọ́run wá dé. When God came. Padà lọ sí ilẹ̀ rẹ̀. Jacob returned to land where you are now in the stone. Mo wà lẹ́yìn ẹ. And with you. Bó ṣe múra tó lọ báyìí, ogun ọ̀run yá sí. Immediately he was going, the host of heaven appeared unto him. Ó tún dójú ọ̀nà, èrò àti délé yẹn ń bà. When he got to the way to get home, become another problem. Ọlọ́run tún yọ sí. God appeared unto him again. Wọ́n jà ìjàkadì títí wọ́n fi yí pé ó ní jẹ́ Jacob mọ́. Orúkọ rẹ̀ yóò máa jẹ́. Name was changed from Jacob to Israel, that you fought borí and you overcome. Pé láti òní ó máa borí. You will be overcoming. Sọ bẹ́ẹ̀ èmi náà máa borí. Tell yourself, I will overcome. Ẹ jọ̀ọ́ pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí. All this struggling. Tó yẹ kí ayé Jacob tó ní wàhálà mọ́. Is Jacob supposed to have problem? Tó bá wá ní wàhálà. If you have problem. Bóyá o sí lórí ilẹ̀ ìlérí. If you have problem, you be thinking God is not with you. Má gbàgbé o. Don't forget. Ayọ̀ ìyanu ló wà níwájú rẹ. There is a wonderful joy before you. Ọlọ́run kúrò nídìí èdè tó lò. God is still with his language. Ayọ̀ ìyanu ló wà níwájú mi o. A wonderful joy ahead of me. Mo ló wà níwájú mi o. What is before me? So wọ́n kó bẹ́ẹ̀ yẹn. They leave that place. Ó délẹ̀ yẹn lóòótọ́. Go to the land eventually. Ẹ má gbàgbọ́ o, kò tí ì rìn jìnnà. Not too far. Not too far. Nígbà tí the only wife. Ìyàwó kan tuntun tó ní. Jacob oníyàwó méjì. Jacob didn't have two wives. Mẹ́rin ló bímọ fún. Though 4 women give birth to her or to him, but he has just only one wife. Ẹyọ ìyàwó kan tó ní ni Rákẹ́lì. His only wife. Ọ̀gbà tó ń pàtàkì lójú ọ̀nà. Ó ní ìyàwó ń kú lọ́nà. When he was telling the story, he said his wife died along the way. He never one day called Leah his wife.
ìyàwó mi tí mo ṣe iṣẹ́ ọdún 14 nítorí tiẹ̀. My wife, which I worked for 14 years. ìyàwó sọ̀tọ̀ gan ó ní mo ṣe iṣẹ́ ọdún 14 nítorí ọmọ rẹ. I worked for 14 years because of your daughter. ìyàwó yẹn fò sánlẹ̀ ó kú. The wife died. ó ń bímọ lọ́wọ́ ó kú. He was laboring while he died. She died. Ọlọ́run ń bàjà. Is God fighting him? ẹ dá mi lóhùn. èyó. Is tó bá God jẹ́ wọ fighting ni him? ṣé ó ti ní gbé bíbélì? If you are the one, what will you do? ó ń rọbí lọ́wọ́ báyìí. He was bẹ́ẹ̀ ni wọ́n gbé òkú ẹ̀ traveling, gbé sí kòtò. and the woman died. wọ́n gbé Benjamin. along, and the baby was tí àwọn taken. obìnrin tó kù sílé bẹ́ẹ̀ sí tó gbé Benjamin. And the midwife started taking care of the boy. ẹni tí ayọ̀ ìyanu wà níwájú rẹ̀. He ẹni that tí the Ọlọ́run wonderful ṣe joy ìlérí is ńlá ahead lé of lórí. him, that God have a good promises for. kò tó rí ìjìnà bí tí mo lọ ni mo lọ. Not too long. That wọ́n is débi where I'm Ọlọ́run ló going. ní kó máa bọ̀ ń bẹ́ẹ̀. God called him back. Ọlọ́run ló ní kẹ́ máa bọ̀ ní ṣọ́ọ̀ṣì. God said that you come to church. God has ẹ wà ní spoken. ìṣòro kan ẹni. And you now have a little problem. mo ń lọ o. You will say, I'm going. dìrù rẹ bẹ́ẹ̀ máa lọ. Pack your load and move away. Ọlọ́run má jẹ́ kó o bọ́ sínú aṣálẹ̀. May God help you not to go into the desert. dìrù rẹ èmi ló ń halẹ̀ mọ́. Pack your load. Don't threaten me. Am I the one that called you? Am I called you? Am I the one that called you to this church? fó o ríran ọ̀rọ̀ ló gbọ́ tó mú ọ dúró. If you don't see vision, it's the word that is heard that uphold you. You don't need to threaten me. Don't threaten anybody. oníṣòro sẹ́mi èmi níṣòro ni. You have problem. Don't I have mẹ́ni mine? tèmi ni. Don't I have mine? àwọn ló ń halẹ̀. You ṣé Jésù ló ń threatening. halẹ̀? Are you threatening ṣé Jesus? Jésù ni wàhálà àti ẹ̀ ni? Is Jesus you don't have his own problem? ṣé wàhálà àti ẹ̀ ò dé sí? òun ló ń halẹ̀ mọ́. Is his own problem didn't come? Olúwa ìlú burúkú rẹ o. ilé Lord, burúkú it's rẹ. a very bad city. èmi ló ń halẹ̀. It's a very bad Jésù ló ń house. halẹ̀ mọ́. Are you threatening me? níbi tọ́lọ́run ti láyé ẹ̀ máa dá. Where ọ̀dọ̀ God ọkọ̀ táyé ẹ̀ where ti máa dá. lómi halẹ̀ lómi lọ lómi lọ. kéwì the ẹ̀ kó máa husband wọ́n máa where jálẹ̀ is lọ the nígbà well with yẹn. you? Then pack your load and go to the desert. òun náà mi máa ń sọ fún aláàárọ̀ yìí. That was what the Àwọn Holy kan Spirit was telling Ọ̀yà us. Some kékeré ẹ̀ bẹ́ẹ̀ kó la gbó want lọ́wọ́ to lóṣù. go to the politician Àtìkù and fẹ́ take money náwó. from them. Sàràkí People want to fẹ́ spend náwó. money. Likewise, gbogbo Sharaki. ni wọ́n ti ń sọ pé wọ́n máa ṣe president. wọ́n They fẹ́ want to náwó. be a president. àwọn ọmọ Ọbásanjọ́ ti kóra àwọn jọ pé wọ́n pera wọn ní kíníkan coalition. And the children of Wọ́n ní Obasanjo, òun they ṣe joined lóṣèlú, together. wọ́n ní òun ṣe They said they are not politicians. Tana Metan. Whom are they deceiving? Tana Metan. àmọ́ àwọn tó wà ń bẹ́ẹ̀ ni. Don't we know the Oyinlọ́lá ní people there? chairman. ṣé kìí ṣe olóṣèlú ló Oyinlọ́lá? kìí ṣe bí ló ti dìde. tó lọ à ń bẹ Arẹ́gbẹ́. tó sọ pé Arẹ́gbẹ́ ṣe lòun dìbò torí kó lè jẹun. ìgbà tó dẹ̀ ṣe bẹ̀bẹ̀ tán wọ́n ti gbé sí federal agency kan. ó tún mí tó báyìí ó ní òun lè fìyẹn lẹ̀ tó bá ti máa dín lọ́wọ́ láti ṣe lé òun á fi lẹ̀ àti mọ̀ ẹ́ pé jíjẹ mí He ìlú tó said ní wá. he will leave his Ẹ̀yẹ́ former òye. position if it will disturb him from joining this one. We know they are looking for what to eat. ayé mi ò ní bàjẹ́ ní tèmi jẹ́. tẹ̀lé ẹni sìn la máa tọrọ Pack báárà your load and lọ́wọ́ follow wọn. them. ẹni bú And oògùn ẹ begging la for máa food tọrọ from báárà them. tètè tẹ̀lé ẹ o. Follow them now. níbí náà ti Yeah. máa bá mi jọ. They will rejoice with me here. nínú living God náà ti In máa bá mi jọ. Jesus, people will rejoice níwájú with olúwa yìí ní me. ire tèmi ti máa dé. My own good will come in the presence of mo ti God. sọ I've said gbogbo àwọn tó bá mi sọkún. all those wọ́n who bọ̀ will wá bá mi with me, they jọ. are coming to wọn ò rejoice ní with sọkún me. nínú ilé mi mọ́. There will no more weep in my sọkún house. nínú ilé mi mọ́. No more weeping in my sọkún house. nínú ilé mi. No more gbogbo weeping àwọn tó in bá my mi sọkún house. pátápátá ló máa bá mi yọ. All those who Father, weep with wọ́n me, bọ̀ they wá are yọ̀, coming to wọ́n bọ̀ wá rejoice yọ̀. with me. They are coming to rejoice with wọ́n bọ̀ wá me. sọ pé ọlọ́run ṣeun lórí They ọ̀rọ̀ are coming to ìdílé. thank God on my behalf. wọ́n á bá mi yọ̀. They will rejoice with me. ní orúkọ Jésù Olúwa wa ni mo gbàdúrà. In Jesus' name, our Lord, we pray. ẹni tí a gbé ayọ̀ lákàwájú ẹ̀ kan mo ń fún ọ lápẹẹrẹ kan o. I'm giving you an example of so someone that a wonderful joy is before him. nítorí ọmọ ti kú bẹ́ẹ̀ mọ́ lọ. Because ìyàwó ti kú bẹ́ẹ̀ mọ́ child láti kú lọ died, mẹ́lọ. or my wife died. ọmọ àwọ̀ wa délẹ̀ lérí ọ̀hún tán.
when he got to the promised land. Àwọn gbé na bí ọmọ gbé fídà sí lẹ́nu ọ̀ṣẹ́ gbogbo wàhálà ayé ìgbà yẹn kàn sí fi dín bọ́tù. There was ọmọ no bá feeding bọ́ bottle nígbà there. tí ìyá ò bá fún lọ́yàn ọmọ pé inú wàhálà ni. If Ẹ̀yin a tí wọ́n woman bí failed to tí ìyá yóò fún breastfeed yín lọ́yàn ẹ a mọ̀ pé child, ẹ máa forí balẹ̀ Okay, fọ́lọ́run lójoojúmọ́ pé ẹ̀ know ọmọdé. that your child was unable to Lẹ́yìn tí ẹ̀ ń breastfeed pàtó pé you, ẹ̀rí ọ̀yàn ìyá yín mu that ẹ máa dúpẹ́ you are lójoojúmọ́. unable to be Ẹ máa breastfed. sílẹ̀ pé kí lẹ ṣe You should gbélé be ayé. thanking God that how did you survive Pápá nígbà tí o sì fi dín bọ́tù tí o sì láktójẹ́. when there was no feeding bottle or any other alternative. N bá ń pàtàkì àwọn ọmọ mi, a máa rẹ́ ni. When I'm telling story, my children will be laughing. Ìyàwó mi ó láwọn ọmọ ń sọ pé ẹ̀dẹ̀ sọ pé ẹ̀ lówó nígbà yẹn. My wife said, but you said you are not rich then. Mo ní nígbà tí mo ń lóyún yín màá gbé páálí náà. I will take a pack of naan, Páálí ẹja bẹ́ẹ̀ máa fọ́ sínú fírísà mi. a Ìyàwó mi bá pack ti of lóyún bẹ́ẹ̀. fish. Anytime my wife is Tó bá ti pregnant, múra àti bímọ. Ìbá Páálí wo- Omo ni màá rà sílé. I buy a pack of omo, Màá ra páálí míìkì sílé. a pack of meat, Màá lọ gbé àpò ẹ̀lẹ̀bọ́ sílé. and a bag of. Ó láwọn ọmọ wa bèrè pé ṣé Yam bẹ́ẹ̀ flour. lẹ́ẹ̀ lówó nígbà yẹn. And the children was now asking her, but you said you are Àwọn not akúrẹ̀ rich tí owó then. tà ń gbà nígbà yẹn náà là ń ná. Even with that little money, you were able to do that. Màá ní kí mi ò fẹ́ kí ṣẹ̀jẹ̀ bí mu tó bá bímọ tán. I don't want her to suffer after Ìdí náà máa ń delivery. pè mọ́ láìkì yan. You know I love pounded Ọlọ́run yam bẹ́ẹ̀ bá very ṣe kò well. bímọ sí ìgbà tí ò sí ṣu. And if God so do it that he never deliver in the dry time, always in the period of Bẹ́ẹ̀ máa ni year. wọ́n bí tó sùn. So inú ọ̀pọ̀ oṣù ni. Wọ́n ṣe ń ròlù ẹ̀gúsí báyìí ni wọ́n ń ròlù ẹ̀. Tí mo bá ní mo fẹ́ gbàwẹ̀ gan-an nígbà míì tí mi ò bá ṣọ́ra màá já àwẹ̀. Anytime if I want to fast then, if I'm not careful, I may break the fasting. Ìyá ìyàwó mi dẹ́ ẹ̀mẹ̀gúsí ròlù dáadáa wọn àti. My mother-in-law is perfect in that. Má tọ̀jọ́ jìnnà ẹ̀yin ọmọ mi. Wọ́n máa réèsì àwọn ọmọ yẹn, wọ́n máa dìgìrì pa o. Eventually, those children were raised, Nílẹ̀ kí ni mo pè é? Nílẹ̀ ìlérí. even in the promised land. Kí ni mo pè é? Ó ní bó ṣe tó ń lọ. Ọmọbìnrin kan ṣoṣo tó bí. The only daughter, Kẹ́yìn tẹ́bá jẹ́ kẹ́yìn ló fẹ́ sọ lórúkọ. if you want to ní name ọ̀kan him, láwọn. you call him that name. Ọ̀kọ́lá Àbí rather. kẹ́ ẹ̀ pé lẹ́ni èyí táwọn wá ó dé. Oríṣiríṣi orúkọ lẹ You máa can sọ. call her different names Ọmọ máa because ṣeré it's the jáde only o. lady. Gbúrúgbúrú bẹ́ẹ̀ làwọn ará She Kénáánì went tẹ̀ ẹ́ out mọ́lẹ̀. and the Wọ́n fún lóyún. Canaanite Ìbànújẹ́ tó wọlé. defiled her. Ẹ lè má Another mọ̀ song. túmọ̀ ẹ̀. You Ọmọ may yóò not know ní the meaning. gbóyún wá bá yín. Tọ́mọ yín bá gbóyún wá bá yín lọ́mọbìnrin. Ọmọ yín ò ní gbóyún wá bá yín. May your daughter not be impregnated Bẹ́ẹ̀ by tí a ìrètí strange ọjọ́ ayọ̀ man. ẹ̀ You'll tó be dédé gbóyún dé. expecting a day of joy, and it just all with pregnant. Ìrírí tí ò dáa ni jẹ́ ká mú yẹn kì. Jẹ́ ká mú yẹn kì. So ojú ogun tún gbóná. Àwọn aráàlú bẹ ni wọ́n á ṣe. Kí n má fagùn. And Ẹ the mọ̀ people, ìyẹn. Kẹ́ ẹ tó mọ̀ kẹ́ ẹ tó mọ̀. they came. Ìkànnà àwọn ọmọkùnrin ẹ̀ méjì. One Wọ́n ti lọ or sí two of his wọ́n lọ sons, pa àwọn ọkùnrin he bẹ̀. went to those Wọ́n to lọ that jáwọ́. city and destroy the men in that city. Nílẹ̀ ibi tó Just ní to kó máa revenge, gbé. even in the land Wàhálà where wa he's bá supposed to pé be kí living. lòun ṣe máa gbé àárín àwọn And it ará was a bíi. problem again. How will he be living Ah! in their midst? Léfì àti Símónì. Ẹ ṣe mí ní kàbíyèsí. Levi and Simon, the wicked men. Ogun ìdílé. That is family problem. Kí ni mo porúkọ ẹ̀ jẹ́? Family problem. Ìyẹn ò ṣèta o. Inú ilé It's ló not kú sí. outside, right within the house. Tẹ́ bá wa ń ka Bíbélì, ìbéèrè kẹ́sẹ̀ máa bèrè ni pé ǹjẹ́ Ọlọ́run kò lẹ́yìn ọkùnrin yìí? Is God forsaking this Hey, oh. man? Lékè gbogbo ìṣòro yìí, ǹjẹ́ Upon Ọlọ́run kò all lẹ́yìn? this problem and Ó sì ti kú challenges, ìyàwó. is God forsaking him, though he has buried Tó his yẹn ni wife? kó máa béèrè lọ́wọ́ ara Always rẹ̀. asking Ṣé yourself, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí all tó I'm lè bá facing ayọ̀ ńlá today, jẹ́? can he destroy Tó the lè ní great kó God? tọ́lọ́run kó sọ kó má ṣẹ? Can he change the plan of God for my Shout life? hallelujah. Say hallelujah. Ṣẹ́kọ̀ọ́ ń yé mi díẹ̀ Do díẹ̀. we understand? Ibi tí mò ń lọ ọmọdé yìí o. Bẹ́ẹ̀ ni àwọn ẹ má gbàgbé Don't forget. ìyàwó mélòó mo ní Jacob ní. How many wives Èé o. did Jacob have?
ó wá mú Joseph tó jẹ́ àkọ́bí ìyàwó rẹ̀ yẹn. Now ó bẹ̀rẹ̀ sí mi decorate ẹ̀. the firstborn of his wife, taking care of him very well. Aṣọ We are Bible readers. aláràbarà ló wà special dress. You know, a colorful garment. Ó ń tọ́jú For ẹ̀. him. Kódà kì í ran níṣẹ́ bó ṣe ń rán àwọn yòókù níṣẹ́. He don't Oníjà ẹ̀ ti even, lọ. he didn't normally send Ó him sọ an ó ní errand ìyàwó mi ti kú. like other people. He said it that So kékeré yẹn ìyẹn his náà wife is dead Bẹ́ẹ̀ ló- already. ló rán wọn, ó máa rán wọn lọ. He normally sent them Àwọn to ẹ̀gbọ́n the dẹ̀ ti field. mọ̀ pé ọmọ yìí ti. And the ọmọ yìí brothers ṣe ìdáyàtọ̀ nílé. knew that this boy Ìyá ẹ̀ is lọ quite tọ́jú ẹran different. wá. Tó bá ti lọ díà ni lọ wò wọ́n wá. Anytime his elder brothers went to the field, Number 11. he will be Ó sent lọ to ń wo them number on the 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, for 10. 11th child to be the supervisor for his four brothers. How can number 11 supervise number 1 to 10? Báwo lọmọ tán bí sí ipò kọkànlá ṣe lè jọ̀gá lórí gbogbo àwọn yòókù tó ti ṣáájú rẹ̀? Ó máa ń dùn yàn. Bó ṣe wà á It dùn ọ́. is painful. Mo ti If sọ you are the lójú one, ọjọ́ it will kan be ní painful. àwọn ọmọ mi méjì. 1, 2 of my Ẹ̀gbọ́n àtàbúrò. children. Mo kàn dédé délé lọ́jọ́ ní ilé I gbóná got jà home, I saw them, everything was so hot. What is happening? Èyí ẹ̀gbọ́n á sọ pé. The elder brother said, Káàbùrò mi máa ṣe bẹ́ẹ̀ yẹn sí mi. for my Àbúrò mi. immediate brother to be behaving like that to me, Àbúrò mi. my immediate brother. Kí n má sọ̀tọ̀ mi tójú ẹ̀rí lé lórí. Torí ó jà nù lé mi. Though he fought, Mo dádúró school. he fought in my house, Fáriwo ó kọ̀wé. he's the only one that can Ọkọ̀ tell the Covenant. story. He Wọ́n has bẹ̀bẹ̀ to lé write lórí kí n tó jẹ́ kó padà sí school. something. He has to write Kí ni mò ń mú jáde? something before I can allow him to go back to Tó bọ́ school. yẹn náà tó lọ. Mo rí bọ̀dá Júdà. And Joseph Ṣé ló gbẹ̀yìn sábẹ́ go yìí? there expecting them. Mo rí Reporting at home, I saw Mo rí a bọ̀dá rí particular bẹ́ẹ̀. brother relaxing. I saw him sleeping. Kùmọ̀ tó lù mọ́ àgùntàn kan lórí. Ọlọ́run ló jẹ́ kágùntàn yẹn kú. Bíbélì ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní a máa mú ròyìn wọn wá fún That is according to the bàbá. Bible, that he report to his father what is happening in the field. Ọjọ́ kan ló mú lọ́sìn ní kó tó mú ròyìn lọ. One day, he went there. Ọjọ́ kan náà ló ti lọ. Bó ṣe ń bọ̀ lójú ọ̀nà As he was coming. ẹ mú gbogbo yòókù wọn ní ó tó ń bọ̀ o. The dreamer is coming. Alálàyé ń bọ̀. That dreamer is coming. Olóhùn àjọba okùnkùn ti ń ṣọba He tẹ́lẹ̀ wants to reign. He is reigning already. Bàbá ẹ̀ ti sọ́dọ̀ba lé wa lórí. His father has made him to reign upon us already. Ń bọ̀ ó jẹ́ kó máa bọ̀. He's coming. Jacob ni mo dúró tì láàárọ̀ mi ò fẹ́ ṣẹ̀kọ́ tiẹ̀ yẹn. Ní kó tó dọ̀dọ̀ ẹ̀ wọ́n ti ṣèpàdé. Before he got there, they conspired together. Ká má ṣe àfágùn ẹ̀yin ọmọ Ọlọ́run mọ̀ In ìpè. a Ká tó máa nutshell, mọ̀ wọ́n ti bọ́ aṣọ ẹ̀. before we know what is Gbogbo happening, ìtẹ̀yìnkú ti bi ọ̀dọ̀ Jacob ni mo ń lọ. Ìgbà tán máa padà délé. by the time they returned home, Èyí ni àwárí. this is what we saw. Ẹ wò ó bóyá ó jọ aṣọ ọmọ yín. Maybe it resembled the garment of your son. Wọ́n sọ pé ọmọ ẹ kú. Ẹ wò ó dádì. He didn't say he shall die. But Akẹ́rí look at nínú this. ẹ̀jẹ̀. We saw it in the pool of blood, like the roadside while we were Bóyá ó coming. jọ aṣọ ọmọ Did yín. this one resemble the Ó sì clothes mọ̀. of your son? ó sì wí pé ẹ̀wù ọmọ mi ni. Ewu ọmọ mi ní. And the ẹranko father búburú ti said, pa á jẹ. Dájúdájú. Ìyá ìṣe àní-àní. Bàbá àti òun gan ló Joseph kúkú yà ṣẹ̀kọ́ fún pẹ̀lẹ́pẹ̀lẹ́. wọn. Dájúdájú. Tó bá ti Certainly. dé wù ọmọ mi kí ló pa á jẹ. See, this is the garment of the cloth of my son. Túndé He mọ̀ has bọ́ been ṣe devoured. burúkú. Jacob sì fa My wild aṣọ rẹ̀ animal. ya. Ó tán. Ó sì fi aṣọ ọ̀fọ̀ sí ara rẹ̀. Nílẹ̀ ìlérí. Ó sì In the ṣọ̀fọ̀ ọmọ rẹ̀ ní promised ọjọ́ land. púpọ̀. Kì í ṣọjọ́ méje o. Not Ọjọ́ 7 púpọ̀. days, for many days. Lẹ́ni tí wọ́n ní ayọ̀ ńlá wà níwájú rẹ̀. Someone that was promised a Wọ́n máa sọ wonderful ọmọ rẹ̀ joy. wá bá nínú ẹ̀jẹ̀. And the garment of his son was brought to him. Ǹjẹ́ nǹkan wọ̀nyí yẹ kó ṣẹlẹ̀ sí Jacob rárá?
Does all these things supposed Ṣé to o tẹ̀ yẹ kó happen? gbóòórùn ìwé eléyìí láyé? It is supposed to smell this kind of thing Eléyìí tó ń at gbóòórùn all. yẹn. Therefore, Ọlọ́run all you padà. are passing through Sọ bẹ́ẹ̀, today ayọ̀ ńlá yóò does bá mi not lórúkọ change Jésù. the plan of God. Ibi tí mò ń lọ báyìí, kápẹ́rẹ́ mi lè fẹsẹ̀ múlẹ̀ dáadáa. For a better understanding of my Láìpẹ́ náà example. yẹn mọ̀ pé ẹ gbàgbé Joseph o. Mo ní kí iṣẹ́ ẹ̀kọ́ Joseph. We are not talking about Joseph today. Jacob ni mo wà lọ́dọ̀ ẹ̀ náà. We are talking about Jacob. Ẹ tó máa gbọ́. Èèyàn ńlá wa mú There was a great famine nílẹ̀ ìlérí. in the promised Ẹ̀sùn land. ẹ̀dá tí ó yẹ kébi pa. Are they supposed to suffer hunger Máa bọ̀ in lórí the ilẹ̀ promised yìí. land? Tí ó Come yẹ to kébi this pa lórí land. ilẹ̀ yẹn. They did supposed to Ẹ máa suffer. dáhùn. Answer me. Kẹ́ńbà ti dáhùn ẹ ti sọ pé ẹ̀kọ́ ti fún yín. Ṣé ó yẹ kébi pa lórí ilẹ̀ yẹn? They did supposed to suffer hunger on the promised Ojú mi á land. máa bá ọ lọ. My eyes will follow Wọ́n máa you, borí ṣá. and you'll be Ṣé ó able yẹ to be kébi an pa? overcomer. They did supposed to suffer hunger. Ìyàwó ẹ̀kan ti kú. His only wife Ẹ̀kọ́ has búburú tó pa died. ọmọ ẹ̀ kan jẹ́. And wild animal Ebi ti devoured dé. one of his side. Hunger this time now. Àwọn agbọ́ròyìn And they had a news. pé oúnjẹ wà ní Egypt. There was a food Ó wá pe in àwọn the land of Egypt. He called his children. ìyàwó kan lónìí. Ẹranko búburú ti pa kan yẹn ọmọ kan jẹ. Ó mú kékeré, ó mú sílé. He took the Ó last ná àwọn one. mẹ́wàá. He sent Ọmọ àwọn àlè. the remaining Ó kúkú 10. bẹ́ẹ̀. Ọmọ kan ni mo pè. The children from the concubine. Ó kó wọn. Ẹ má gbàgbé o nínú àwọn ọmọ ẹnìkan bí tó mẹ́fà o. Don't forget, one of the Mẹ́fà nílé àbí. women give birth to Mẹ́fà six. tó jẹ náà. 6 sons. Ìkejì ọmọ rẹ̀ ní ọmọbìnrin yẹn. The 7th one was the daughter. Báyìí náà rán wọn lọ. Ẹ lọ bá mi rán jẹ wá. Ìgbà tó They máa were dé. sent to Kó Egypt. oúnjẹ dé. 1, 2, 3, 4, 5, 6, 7, 8. Símónì dà. Where is Simon? Wọ́n tún ní baálé ẹlẹ̀ yẹn ti tú sọ́mọ́lẹ̀. And they said, the king of the land Ìwọ retained màmá him. tó bá jẹ́ wọ ni ìyá ọmọ. If ọmọ yẹn. you are the mother, Kí ló ṣe máa rí? how will you react? Òbí ni ọ́. You are a mother. Ọ̀kan ti kú bí ẹranko ti pa jẹ. One died. Ìkan tún dé. Wọ́n tún ní baálẹ̀ kan sọ́mọ́lẹ̀. And the Ṣé particular wàá king, gba àwọn ọmọ ìsìnyẹn gan gbọ́? will you Ẹ̀dá believe ṣé wàá gba them? àwọn gbọ́? Will you believe them? Ṣé ó yẹ kí Jacob nírìírí yìí? That Ó Jacob gbọ́dọ̀ supposed to have this ó ní experience, torí ó ń súnmọ́ ọjọ́ ayọ̀ ńlá. and he Bí had bó bá them ṣe ń because súnmọ́ he's ọjọ́ ayọ̀ closer ńlá ní to ìṣòro the á day máa of lé joy. sí. As you are closing to that great Bó bá ṣe joy, ń súnmọ́ the ọjọ́ ayọ̀ ńlá challenges ìṣòro is á máa becoming lé sí. more Torí ayọ̀ ńlá ń and bọ̀ lọ́nà. more Kí ló ń bọ̀ because the lọ́nà? great joy is coming. Gbogbo yín ló mọ̀ tán yẹn o. We all Ìgbà tó yá know this aṣá ń story. jẹun ẹjọ́ oúnjẹ tí Jacob ń jẹ nígbà tí ò rí Símónì nì. Mo rò pé ajé á máa sùn dáadáa. Will the Jacob Ew. sleep very well or eat Ṣé á máa sùn well dáadáa? during that period? Òbí ni mí. I'm a parent. Ajẹ́ ṣùgbọ́n kò I lè. will eat it, but it will not go down that. Máa kàn máa easily. jẹ́ wẹ́ẹ́ pé wẹ́ẹ́ Ọlọ́run ṣáà wà. I will be eating. Tani mo ló wà? There is God. Owó ṣe rí rè. Jákọ́bù bàbá wọn sì wí fún wọn pé èmi lé ẹ̀yin gbàlé ọmọ Jósẹ́fù kò sí Síméónì kò sì sí Mi ò tẹ́ kí ẹ̀sìn ni fẹ́ mú bẹ́ẹ̀. Jẹ́ńjámẹ́nì lọ. Bẹ́ẹ̀ mò ń bọ̀ sí ibi gan tí mò ń lọ lóde nì. Ní chapter 43 ló bẹ̀ gan ni mò ń lọ bẹ̀ lóde nì. Bẹ̀ mo dé nì gangan. Èèyàn yóò máa dẹ. The famine Èèyàn yóò máa dẹ. is not subsiding. Chapter 43. Ẹ jẹ́ ká kà díẹ̀ láti ẹsẹ̀ ìkẹlẹ̀. Orí kẹtàlélógójì. Genesis 43. Ìwé Genesis. Ìyàn náà sì mú ní ilẹ̀ náà gidigidi. Gidigidi. Ó sì ṣe nígbà tí wọ́n jẹ ọkà tí wọ́n ti mú bọ̀ Egypt wá tán. Bàbá wọn wí fún wọn pé ẹ tún lọ ra oúnjẹ díẹ̀ fún wa wá. Bẹ́ẹ̀ni. Júdà sì wí fún un pé ọkùnrin náà tẹnu mọ́ gidigidi fún wa pé ẹ̀yin kò gbọ́dọ̀ rí ojú mi bí kò ṣe pé arákùnrin yín bá pẹ̀lú yín. Tí ẹ bá mú Benjamin bọ̀, You don't bring Benjamin. Joseph ló ń bèrè Benjamin lọ. Joseph was Ṣùgbọ́n looking àwọn for ò Ben. mọ̀
but they don't know torí àkókò mi. because of my time. ẹ bọ́ sí ẹsẹ̀ ìkẹwàá káde kúrú. verse 10. bí kò ṣe pé bí àwa ti ń ṣe ìlọ́ra àwa ìbáṣà ti padà bọ̀ lẹ́nì kejì nísinsìnyí. bẹ́ẹ̀ni. iṣẹ́ bàbá wọn sì fún wọn pé ǹjẹ́ bí bẹ́ẹ̀ bá ní èyí ni kí ẹ ṣe ẹ mú nínú ààyò èso ilẹ̀ yìí. ẹ mú nínú ààyò èso ilẹ̀ yìí. sínú ohun èlò yín. ẹ mú dání. kí ẹ sì mú ọrẹ lọ fún ọkùnrin náà. ẹ lọ mú ọrẹ lọ fún ọkùnrin náà. ìkunra díẹ̀ àti oyin díẹ̀. bẹ́ẹ̀ni. àti túràrí. bẹ́ẹ̀ni. èjìá èso pupa. bẹ́ẹ̀ni. àti èso álmọ́ndì. ẹ ti tán. kí ẹ sì mú owó mìíràn dé ọwọ́ yín àti owó tí a mú padà wá ní ẹnu àpò yín. 13-14 mò ń kánjú báyìí. ẹ mú arákùnrin yín pẹ̀lú. ẹ mú arákùnrin yín pẹ̀lú. ẹ sì dìde. ẹ dìde. ẹ tún padà tọ̀ ọkùnrin náà lọ. ẹ tún padà tọ̀ ọkùnrin náà lọ. kí ọlọ́run olódùmarè kí ó sì fún yín ní àánú níwájú ọkùnrin náà. kò gbàgbé ẹni tó pé ọlọ́run olódùmarè kó fún yín ní àánú bí ẹ ṣe ń lọ. kí ó lè rán arákùnrin yín ọ̀hún wá. kí ó mú arákùnrin yín ọ̀hún wá. àti bẹ́ńjámínì. àti bẹ́ńjámínì. bí a bá gbà ní Símónì wà lọ́hùn ó tún ní mú ó wá ibi tó ti wá lo ìgbàgbọ́ rẹ̀ torí ebi máa pákú ó máa mú Bẹ́ńjámínì lọ kábà wá gbọmọ ilé ìlọ o bí a bá gbà nílé ọmọ bá wá ṣẹlẹ̀ àti gbà lọ́mọ whatever happen n tó bá wá dé kó dé lórí mi. whatever happen ó tẹ̀ wá tán bẹ́ẹ̀ ó dórí ẹ̀. it is Joseph final now. Joseph died. Simon ẹ tún mú Bẹ́ńjámínì lọ. and now Benjamin, let whatever want to happen happen. And that is what God was expecting. When God now saw this, a great joy will get you a great joy. The day you surrender yourself, that whatever will happen, let it happen. Let whatever want to happen. That God is here. Let what want to happen. Then Satan will regret that this one has escaped already. This has escaped. When they got there, there was another problem. Simon, Benjamin was retained, and they said they were thieves. By the time they returned home, everything was so tough. And the great joy eventually called. Chapter 45. Orí karùndínláàádọ́ta ìwé Genesis. Chapter 45. Genesis 45. Verse 25, 26, 27, 28. Wọ́n sì gòkè láti ilẹ̀ Íjíbítì lọ. Yes. Wọ́n sì dé ọ̀dọ̀ Jákọ́bù bàbá wọn. Wọ́n dé ọ̀dọ̀ Jákọ́bù bàbá wọn. Wọ́n sì wí fún un pé. Wọ́n wí fún un pé. Jósẹ́fù ń bẹ láàyè síbẹ̀. Gbọ́. Ó gbọ́rò ní ayọ̀ àbí kò gbọ́rò ní ayọ̀. The good news. Ẹ mọ iye ọdún tó ti ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀. You know the number of years after. Joseph was 17 years nígbà tó nù. Joseph jẹ́ ọmọdé mẹ́tàdínlógún nígbà tó tán tà á. Wọ́n á dé bàbá. Joseph wà láyé. Òun ni baálẹ̀ ilẹ̀ náà. Ẹ máa kàn. Now the ruler or the governor of the land. Ó sì ní baálẹ̀ gbogbo ilẹ̀ Egypt. Ó sì rẹ Jákọ́bù dé inú nítorí tí kò gbà wọ́n gbọ́. Wọ́n sì sọ ọ̀rọ̀ Joseph gbogbo fún un. Wọ́n ló rẹ̀ dé. He was weak. Ṣé wọn náà lè gbàgbọ́? Ìgbà míì nígbà tó lọ́n bá ṣe ìyanu. At times when God surprised us, it will be difficult to believe. Èmi náà ohun tó ń jẹ́ ìyanu nìyẹn. That is what we call wonder. Àbí irọ́ ni àbí òótọ́. Àbí irọ́ ni àbí òótọ́. Ọ̀rọ̀ mi ń já sí ìyanu. Ọ̀rọ̀ mi ọ̀rọ̀ mi já sí ìyanu. Ọ̀rọ̀ mi já sí ìyanu, ó já sí ìyanu, Olúwa ṣe. Ó ṣe o. Ọ̀rọ̀ mi já sí ìyanu.
ọ̀rọ̀ mi já sí ìyanu. Ọ̀rọ̀ mi já sí ìyanu, ó já sí ìyanu Olúwa ṣe. Ka Bíbélì. Ó yá. Wọ́n ti sọ ọ̀rọ̀ Jósẹ́fù gbogbo fún un. Wọ́n ní gbọ́n tí Jósẹ́fù wí o. Tí ó wí fún wọn. Nígbà tí ó sì rí kẹ̀kẹ́ ẹrù tí Jósẹ́fù rán wá. Ó rí pé àwọn ọmọdé ò gbé kẹ̀kẹ́ lọ níbí. Wọ́n rí ẹrù tí wọ́n dì wá. Didn't go with chariot, but now they are with chariot. Máa kà á. Ọkàn Jákọ́bù bàbá wọn sọjí. Kí ni alọ́kàn rẹ ṣe? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó rẹ̀ ẹ́. He was weak Ṣùgbọ́n nígbà tó wá rí but when he evidence, saw proof, the proof, proof, torí àwọn ẹ̀rí, proof, torí ẹ̀rí, proof, torí àwọn ẹ̀rí, ó rí àwọn ẹ̀rí ìyanu. wonderful proof. The spirit of Jacob their father Infallible, revived. yes, And warmth and life returned. yes. What? Life and warmth Yes. returned. Ayé ẹ padà sípò. The more they You talk, will see infallible proof. Àwọn ẹ̀rí tí Amen. ò ṣe é yí padà. proof. Ẹ̀rí tí ò sàríyànjiyàn lórí Evidences rẹ̀. that nobody can doubt. Ẹ̀rí tẹ́nikẹ́ni ò lè ṣe àṣeyèméjì lórí rẹ̀. but the more they talked, telling him everything that Joseph had told them. Yes. And when he saw the wagons that Joseph had sent to carry Yes. him back, the blood started to flow again. Your blood will flow again. Olùdíje á tún sọ lẹ́ẹ̀kan sí i. Ó ní ibi tó ti ẹ̀jẹ̀ tí ò rí bi ṣàn, ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣàn, ara rẹ̀ yá. Blood started Gbogbo flowing. ìyá rẹ̀ yóò fò lọ pátápátá. All your affliction will disappear in the name of Jesus. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ gbogbo ohun tí Jacob là kọjá ẹ wò mí lójú báyìí? Ǹjẹ́ Ọlọ́run ṣe é níkà? All what Joseph passed through, did God wicked him? Ǹjẹ́ Ọlọ́run kú òde yẹn ní ọjọ́ kan? Did God depart him or departed him one day? Ẹ wá máa béèrè lọ́wọ́ ara ẹ̀. Now ask Tó yourself. bá ti wá máa dáhùn fọ́kàn rẹ̀ pé You answer yourself. Ọlọ́run ti kú òde yìí mi ní báyìí. Has God forsaken me? So tọ́lọ́hùn bá ti fi Jacob sílẹ̀ As ìdílé long ẹsẹ̀ rẹ̀ as God mo mọ̀ is not leaving Jacob, kì yóò rise up on your sílẹ̀. feet. Confess it that I know that God will never forsake me. Ìwọ mi nìran, ìgbà tó bá dàbí wípé agbára mi kan sán. Mo mọ̀ pé Kò bí kọfí sílẹ̀, ọ̀lọ́lọ́lọ́lọ́, bàbá kò bí omi ìrọ̀lọ́. Nígbà tó bàbá bí bẹ́, agbára mi kò tó, lọ́sí òdìdé lẹ́yìn ìrọ̀lẹ́ sí i. wàá tutù ẹ̀ bá Olúwa ò fi mí lẹ̀. God, you've not forsaken Ogun ló kàn me. lé. It's only that Ètò you tó practice kọ̀ ojú padà. God. Your plan never changes. Nǹkan tó o ní lọ́kàn ò ṣéǹjì lórí What ayé you mi. have for me changes Bẹ́ẹ̀ni, now. ayọ̀ ìyanu ló wà níwájú A mi. wonderful joy is ahead of me. Ó gbàgbé mi, ó You gbàgbé never mi forget bàbá. me. Ọlọ́run mi, kò sí ohunkóhun lókè tàbí nílẹ̀ tó lè kó agbára rẹ̀ lójú. Ìwọ ni Ọlọ́run mi, àpáta ìgbàlà mi, mo mọ̀ lọ́wọ́ rẹ̀ ni mo wà. Mo mọ̀ lọ́wọ́ rẹ̀ ni mo wà. Mo mọ̀ ìwọ lọ́lọ́run mi. Kò sí ohunkóhun lókè tàbí nílẹ̀ tó lè kó agbára rẹ̀ lójú. Ìwọ ni Ọlọ́run mi, àpáta ìgbàlà mi, mo mọ̀ lọ́wọ́ rẹ̀ ni mo wà. Amen. Ẹ jókòó. Let's Jẹ́ have kí n our. tẹnumọ́ kókó méjì ká máa lọlé. Let me emphasize on 2 points. Ìkíní, Number 1, Ọlọ́run májẹ̀mú ẹ wí bẹ́ẹ̀. the God of covenant. Àìlè yí padà ní májẹ̀mú rẹ. Your covenant to remain unchanged. Sọ bẹ́ẹ̀ fún mi. Your covenant remain Ew. unchanged.
àwọn kan ò sọ̀rọ̀. Some people are not talking. Mo láwọn kan ò sọ̀rọ̀ sẹ́. Your covenant remain unchanged. Tó ẹ rí i pé pẹ̀lú ìtàn Jacob, With the story ìjọlọ́hun of yí Jacob, májẹ̀mú rẹ̀ fún Ábúráhámù padà. did God change his covenant for Abraham? Ọmọ méjìlá tẹnu rẹ̀ jáde. 12 sons from him, according to the promise. Nínú wàhálà yẹn ló bímọ. In that challenges, Nínú wàhálà yìí, ìdílé Ọlọ́run á máa ṣẹ mọ́ ọ in lára. those your problems, the goodness of God will fulfill in your life. Gbogbo nǹkan yí pọ̀. Things Àṣẹ Ọlọ́run were ló ń turning up, ṣiṣẹ́. not knowing that God was at work. Ó ti ṣiṣẹ́ ní ṣáájú. Ó tún ṣiṣẹ́ lọ́wọ́. Kò lè dúró láì ṣiṣẹ́. Agbára rẹ̀ kò lè yí padà láéláé. Agbára Ọlọ́run tí yóò ṣe rere. Mo ti fi rọra Ọlọ́run tí yóò ṣe. Mo ti fi rọra yóò ṣe tèmi nílé. Mo ti fi ṣẹ́ ní ìtọ́jú. Mo ti fi ṣiṣẹ́ lọ́wọ́. Mo lè fi rọra sílẹ̀. Agbára rẹ̀ fèrè yí padà láéláé. Agbára Ọlọ́run tí yóò ṣe rere. Mo ti fi rọra Ọlọ́run tí yóò ṣe. Mo ti fi rọra yóò ṣe tèmi nílé. Ó dájú. Jésù ti sẹ́ni sọ́jú. Olùkọ́ ti sọ́mọ́wọ́. Lọ́nà tí wọ́n máa ṣiṣẹ́. Agbára rẹ̀ lè yí padà láwùjọ. Agbára Ọlọ́run tí yóò ṣe rere. Yóò ṣe rere nínú ayé rẹ̀. Ẹ jẹ́ kí n kàka ẹsẹ̀ kan níbí yìí. Let me read one Ẹ verse. jẹ́ ká ka Jeremiah The book of chapter 33 ẹgbẹ̀lá sẹ̀sẹ̀ ogún. orí Káfíńtì lẹ̀. kẹtàlélọ́gbọ̀n. Májẹ̀mú Nóà lè ìtàkọ́kọ́ yẹn tí mi ò ní láyè. Covenant of Noah is the first Tí ẹ bá one. dẹ̀ wo Psalm 89 tó wà lókè yẹn verse 34. Ó ní májẹ̀mú òun lòun ò ní dà. That Ọ̀rọ̀ he tó will not tẹnu deny jáde lòun ò ní or kó break jẹ́. his covenant. What he Báyìí has ni spoken, Olúwa he will not wí. deny it. Bí ẹ̀yin bá lè bà májẹ̀mú mi ti Ṣé ọ̀sán ẹ ti jẹ́ gbọ́? Bẹ́ẹ̀ni bá lè ba májẹ̀mú mi ti ọ̀sán jẹ́. àti májẹ̀mú mi ti òru. Májẹ̀mú mi ti òru kó bàjẹ́. If you Ah, fulfill my covenant of day and night, Kọ́lẹ̀ àkókò wọn. pé kóòrùn ẹni bá ti lè ṣe mùtútù sọ màá máa anyone kọ́ who ní can gbogbo do ìgbà. it, I will Ẹni continue bá ti to lè say it. ní kó ojúmọ́ sùn. Anyone Ẹni that bá can ti ní prevent ká the alẹ́ máa night to lẹ̀. come, A jẹ́ pé ohun tọ́lọ́run sọ lórí ayé rẹ̀ ó lè dàrú. it means it can change the plan of God on your life. Yorùbá bóyá ṣe náà máa ń sọ fún wa nígbà tá a wà lọ́mọdé tá a bá ti ń ṣọ̀lẹ̀ wọn lórí ọ̀lẹ́ òrí burúkú alẹ́ mọ́lẹ̀. Tógun kan bá lè báyìí á dàbẹ́ ni pé ilẹ̀ ọjọ́ yẹn ò ní í tú If ilẹ̀ there àti is any problem, it will be as if the wàá ní night dídé will wà not ní ojú come. ọjọ́ kejì àtó mọ́ oníkàlùkù àti máa Eventually, the night will come and day will break. ojú ayọ̀ ló máa mọ̀. Day of joy will come. Bẹ́ẹ̀ nìkan bá ti lè bá òòrùn kó òòrùn máa yọ. If anyone can prevent the sun from Kó ṣe kó òòrùn máa rising, yọ. Ọlọ́run nìkan ló lè ní kó òòrùn máa yọ. it's only God that can do Ọlọ́run that. tó dẹ̀ tó máa ní kó òòrùn máa yọ yẹn ó ti fúre kan. And Pé nígbà God tí ayé bá that, so wà that, òòrùn á máa yọ. that as long Òṣùpá á máa yọ. as the Ìgbà world will òjò ò ní remain, kúrò. the sun will Ìgbà rise, ẹ̀rùn ò ní kúrò. Ọlọ́run ló súre bẹ́ẹ̀. time of Tó rain, mi ò lè dá májẹ̀mú the pẹ̀lú. time of dry season and Tí rain ayé bá season ti will wà, remain. As òòrùn á long máa as the yọ, world remains, the òjò sun á will máa rise, rọ̀, the ìgbà rain will ọ̀gbẹlẹ̀ fall, máa dé, the dry season, ọ̀gbẹlẹ̀ lóde yìí, òjò this tó is máa dry rọ̀, season, the rain tó will follow, máa rọ̀. the rain will follow, the rain will follow, the rain will come down, there be rain. Ooru ló mú ọ yìí, òtútù tó máa mú You ọ. are feeling heat, cold will follow. Òtútù ló mú ọ yìí, Stop. ara ẹ̀ tó máa You yá are feeling gágá. cold, you'll be alright. So,
wà á máa gba oríṣiríṣi sísìn kọjá. You pass through At the end of the day, màá gúnlẹ̀ láyọ̀ sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀. and you will lie down eventually. Òun làwọn ọmọ yẹn kọrin lẹ́ẹ̀kan. Mo mọ̀ pálá mi máa ṣẹ. Dájú àlá ni yóò ṣe lọ́jọ́ kan pé mo sì nílé Jésù nìkan. Tó pa wọ́n tirẹ̀ mọ́ títí dópin ayé ó dájú pé àlá ni yóò ṣe. Ìyẹn ni pé ohun tó lọ́n sọ nípa rẹ̀ yóò ṣẹ. Whatever said before concerning you will come to pass. Wọ́n ní àá máa wò bóyá àlá Joseph We be máa looking ṣẹ. at it. Ó ṣe àbí kò ṣe. It will come to pass. But Àá máa eventually it wò will come to ó. pass. Àá máa wò We be looking ó. at Bóyá it. àá wà á bá ọyọ̀. Maybe Ayé we will wa máa bá rejoice with you. ọyọ̀. People will come to rejoice with you. Wọ́n wò kí Paul ṣubú. They were Wọ́n wò looking kó at Paul ṣubú. for him Bí to pé fall kó down. kú. Kò máa Well, wú o. to die, but Kò máa eventually wú he o. didn't die. Ìgbà tó yá ni wọ́n yí òun padà. But they changed their language that this is a wonderful Ní man, àbàmì ẹ̀dá ni. a mystery Ìgbà tó man. yá ni gbogbo wọn bẹ̀rẹ̀ sí ń wá. Tí wọ́n máa ń gbàdúrà lọ́dọ̀ Later, ẹ̀. they were calling Ayé wa bá to ọyọ̀ him ni for mo ń sọ prayer. bẹ́ẹ̀. The people will come to The rejoice. world will celebrate you. Àwọn ayé apá yín yọ̀. Your family will celebrate you. Ẹbí ìyá bá ọyọ̀. So májẹ̀mú ò ṣe é bàjẹ́. Covenant cannot be destroyed. Ọlọ́run tí ò yí padà nìyẹn. That is unchanging God. Jẹ́ nǹkan tí ká máa lọ ni. Let me add one. A ní ìtẹ́ àánú. We have a throne of A ní mercy. ìtẹ́ orí We ọ̀fẹ́. have a throne of grace. A ní ìtẹ́ àánú. We have the throne of mercy A ní ìtẹ́ orí and the ọ̀fẹ́. throne of grace. Ẹ má gbàgbé kókó tí mò ń lò láàárọ̀ ẹni wípé The point we are ẹ̀jẹ̀ considering this ìwọ̀n morning, ẹ̀jẹ̀ Jésù. That is a sinless A blood ní of yẹn síwájú Jesus. Olúwa Spotless fún wa. one is before God for all. Ẹ̀jẹ̀ Jésù ń bẹ níwájú The Ọlọ́run blood ní of ọ̀run. Jesus is in the presence of God in heaven. Ẹ jẹ́ n ka Bíbélì. Bí mi ò lè ka bí ìtàn, màá ka bí mi ò ká tán. I will read part Màá of máa it. lọ lé I'm on torí ó yẹ kí n finish. ṣíwọ́ ẹ̀kọ́ báyìí. Hebrews chapter 9, Hébérù orí kẹsàn-án you can read from verse 2 or 3. láti ẹsẹ̀ ìkejì sí kẹta. nítorí pé Yes. a pa àgọ́ kan Àgọ́ kan, èyí tí ìṣáájú nínú èyí tí Ẹ̀gbọ́n ọ̀pá o. fìtílà má kánjú o. Ó pé mò ń sọ pé mi ò fẹ́ lọ lé òní, ó ní kó gbé mi sáré. Ibi tí ń bá ti olówó orí ìdúró sẹ́yìn kò lè dé mi. Ẹsẹ̀ ni mo jẹ ní gbèsè. Jésù Now san indebted gbogbo to gbèsè. anyone. Jesus paid all the Tani mo ló price. san gbogbo gbèsè. Àwọn báǹkì gbósìtà kan máa retí pé The ó bankers jẹ́ are ẹ̀kọ́ now ẹ̀ ti pọ̀ waiting ju for us to jẹ́ ká close. gbó ó ti gbó ládàárọ̀. Let's make money. Ọmọ yẹ ọjà á ní. Don't you know the amount you own us? Ẹ̀sìn báǹkì líbí. No bank. Ilé àfẹ́ kọ́ ní Waiting for àní us. fi gbèsè kan. The house you want to do, we will not do it in debt. Àní ta ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀ kan. We will not shed the blood of anyone. Gbogbo ire tó máa wọlé rẹ̀ ò ní ta ẹ̀jẹ̀ ẹnikẹ́ni All sílẹ̀. the good things that will enter into your house, you will not shed any blood. Ò ní ta ẹ̀jẹ̀ sílẹ̀ That jẹ́. joyful thing that will come to you, you will not shed the blood of anyone. Tó o bá kàn fẹ́ jẹran o jẹran fúnra ẹ̀ o. If you want to eat, Tó o má you sọ pé can ṣe kò kill fẹ́ any tàjẹ̀ sílẹ̀ animal. torí kò fẹ́ ṣe nǹkan. Don't say you want to shed any Mama blood jẹran because you fúnra want to ẹ̀. do something good. You just Kódà want to eat èdè meat. yẹn gan-an fẹ́ jẹ́ kí ilé ìjí ọkàn mi padà tí mo bá ní nǹkan ayọ̀ ó ṣe pé kí mi kò kú rẹ̀ já. That language always pushing me to change my mind, sílẹ̀. to buy fish. Honestly, mi ò ní ìdí ẹbọ kankan mọ́. I don't need any Ó fẹ́ lè sacrifice jẹ́ kí ìjí today. ọkàn padà. It's almost forcing me to change my mind for fish anytime I want to do something special. Mo ronú lé lórí dáadáa. Bóyá ibi tẹ́ ẹja bá wà náà máa wá jẹ lọ àtọ̀rọ̀bọ̀ àti gbogbo ẹ̀ gbogbo kan kẹjà jọ kó ní kálukú jẹjà. Kámọ́ kan pẹ́ràn kankan. For them not to kill enemy or any Olùyọ̀bá sọ animal. pé kàn bá kì í ṣe nǹkan gbọ́dọ̀ tá à ń jẹ aláìjẹ sílẹ̀. The Lẹ́yìn Yoruba ẹ̀jẹ̀ say gbígbá you ẹ̀jẹ̀ must wo shed ló nídìí? blood. After the blood of Jesus, do we need to shed any Mo kàn fẹ́ blood? máa tako gbogbo àwọn èdè yín yẹn. I want to contradict all Máa those tako pátápátá. languages. Ó ti tó. Jésù ti tó fún mi, ó tó fún mi, ó ti tó fún mi. Jésù ti tó fún mi.
Hébérù orí ìkẹsàn-án. Hebrews chapter 9. Bíbélì lẹ̀ ń kà. nítorí pé apá àgọ́ kan. Àgọ́ ìṣáájú. Àgọ́ ìṣáájú. The third tabernacle. Àgọ́ Mósè ni. That is the Moses tabernacle. Àgọ́ àkọ́kọ́. The first tabernacle. Ìlànà ọmọ Léfì ìjọsí. The way, the tradition of the Tó jẹ́ yé wa Levites. dáadáa. Àgọ́ ìgbà yẹn nìyẹn. That is Kí ló wà the nínú àgọ́ tabernacle. yẹn? Yes. nítorí pé apá àgọ́ kan Yes. èyí tí ìṣáájú nínú èyí tí ọ̀pá fìtílà Mhm. àti tábìlì Uh-huh. àti àkàrà ìfihàn gbé wà Uh-huh. èyí tí a ń pè ní ibi mímọ́ Uh-huh. àti lẹ́yìn aṣọ ìkélé kejì Uh-huh. òun ni àgọ́ tí a ń pè ní ibi mímọ́ jùlọ. Wọ́n pe sọ́nà méjì. Divided into Àgọ́ ti Mósè yẹn. the Àwọn tabernacle of àlùfáà Moses. ibẹ̀ náà ti The ń jàkàrà place ìfihàn that àti is bẹ́ẹ̀ where bẹ́ẹ̀ lọ. they eat their own children. Torí mo ti ń kánjú ni omi ò ní ṣàlàyé gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Àgọ́ ìkejì. The second Olórí àlùfáà ló máa ń lọ síbẹ̀ ní. only the high priest. Kí ló wà goes níbẹ̀ there. yẹn? What is there Yes. in the holy tí place? ó ní àwo túràrí wúrà Ó ní àwo túràrí wúrà. Ẹ máa fọkàn bá mi lọ bẹ̀ mo dé yòó bí tí mo lọ mo dé yòó. àti àpótí golden májẹ̀mú censer. tí a fi Àpótí wúrà bò yíká májẹ̀mú wà ń bẹ̀. And the ark of Àti covenant is wúrà there, yíká. surrounded, nínú èyí covered tí with kòkò gold. wúrà tí ó ní mánà gbé wà Gbogbo tó wà ní àpótí májẹ̀mú nìyẹn. That is all in the Bíbélì ń sọ̀rọ̀. àti ọ̀pá arónì tí ó rúdi Yes. àti àwọn wàhálà májẹ̀mú Yes. àti lórí rẹ̀ ní àwọn kérúbù ògo Ẹ̀hẹ́n. tí ó sì jìbò ìtẹ́ àánú. Ẹ wá wò mí o, nǹkan tí Paul ṣàlàyé báyìí ni pé ibi mímọ́ jùlọ yẹn what Paul was ibẹ̀ ni saying àpótí there. ẹ̀rí wà. The holiest of holies, Nínú where àpótí the ark yẹn of covenant is. òkò mánà wà ń bẹ̀. There is the pot of manna, Òkúta wàhálà wà ń bẹ̀ tí wọ́n kọ the òfin mẹ́wàá table, sí. the table where the 10 laws Ibẹ̀ ni wọ́n kọ gbogbo was òfin written. Mósè sí. All the law of Moses was Ìlànà written on ìjọsìn that ibẹ̀ ni a kọ table. sí. Ọ̀pá Árónì. And nínú the àpótí. Aaron rod. Àwọn kérúbù ògo wá sí ìdìbò. Then Ìkan wà lórí cherubim àpótí yẹn there was gangan. a place Wọ́n ń upon pè bẹ̀ that- ní ìtẹ́ ẹ̀kẹ́ni. upon that ìtẹ́ àánú ark of Kí covenant. ló orúkọ ọbẹ̀ o? All ìtẹ́ àánú Kí ni wọ́n ń pe orúkọ ọbẹ̀ o? of mercy. Ìgbà tán bá ti ṣe gbogbo ètò yìí ẹ máa kà. èyí tí a kò lè sọ̀rọ̀ rẹ̀ nísinsìnyí lọ́kọ̀ọ̀kan. Kò tí ì tán. ǹjẹ́ nígbà tí a ti ṣe ètò nǹkan wọ̀nyí báyìí Yes. àwọn àlùfáà máa lọ nígbàkúùgbà sínú àgọ́ ìkíní. Ní ẹ máa gbọ́ o, àlùfáà máa lọ The ní priest. ìgbàkúùgbà They always síbi go. tí àkàrà ìfihàn wà tí ọ̀pá fìtílà wà ìgbà gbogbo The náà máa first ń lọ ọbẹ̀ tabernacle yẹn. where the shewbread is. Ṣùgbọ́n yes. wọ́n á máa ṣe iṣẹ́ ìsìn ẹ̀hẹ́n. ṣùgbọ́n sínú èkejì Ṣùgbọ́n èkejì yìí But the second ni one, olórí àlùfáà nìkan máa ń lọ lẹ́ẹ̀kan ṣoṣo ní olórí ọdún. àlùfáà nìkan only the high priest alone. gbogbo àlùfáà yòókù ò gbọdọ̀ débẹ̀. Every other Olórí priest, àlùfáà nìkan only the high priest. ló ń lọ ní ìgbà mélòó? Ẹ̀ẹ̀kan when there ṣoṣo once a ní year. ọdún Ní ìgbà mélòó? lẹ́ẹ̀kan ṣoṣo ní Ẹ̀kan ní ọdún ọdún. Once in a year. kì í ṣe láìsí ẹ̀jẹ̀ Tó bá dẹ̀ tí ń lọ bẹ̀ kí ló máa ń gbé While lọ? going there, méjèèdà ní not without Irú ẹ̀jẹ̀ blood. wo ló ń gbé lọ? What type of Máa blood? kà á. tí òun fi rúbọ fún ara rẹ̀ ná. Ẹ̀hẹ́n. Á gbé ẹ̀jẹ̀ á ṣètùtù fún ara rẹ̀. Took blood and make sacrifice for himself Ìṣìnà àwọn ènìyàn. and the heir of the ẹ̀mí Máa mímọ́ kà. ń tọ́ka èyí pé a kò tí ì ṣí ọ̀nà ibi mímọ́ sílẹ̀ níwọ̀n ìgbà tí àgọ́ ìkíní bá Wọ́n á ní dúró. nǹkan tí à ń kà yìí o. what we are Àwọn ọmọ reading. Ísírẹ́lì á máa ṣe. The Israelites are doing Wọ́n á it. máa ṣe títí. They continue to do it A bá wá sílẹ̀kùn ibi mímọ́ sílẹ̀. Ìyẹn ni pé nígbà tó ń till ṣe yẹn. the a door ò of tí ì the ṣe holy kéne. place is open. It means Ew. during this period, the door of the Níwọ̀n holy tí wọ́n bá place ti is ń not ṣe yet bá ṣe ń open. ṣe nígbà As yẹn. long as they A are ò tí ì still there, sílẹ̀kùn ibi tó mọ́ the gan-an. door of holy place is yet to be opened. So gbogbo ìgbà tó ń ṣe yẹn wọn ò tí ì débi tó mọ́. During those Wọn ò periods, tí ì they are yet to déwájú Ọlọ́run. get to the holy place. Wọn ò They tí ì are yet to débi get to the ìdí presence àánú of gan. God. They are yet to get to So the wọ́n á máa ṣe ní ìgbà gbogbo. mercy. They are So ló fi doing jẹ́ it pé often. mo yàbàrà gbogbo ìlànà májẹ̀mú láéláé All pátápátá the abẹ́ ibi tó wà ní. principles of Gbogbo tó wà ní Old òfin Mósè Testament is àti under ìlànà that place. pátápátá abẹ́ ibi tó wà ní. That is where they Ẹ̀ka díẹ̀ sí remain. mò ń tẹ̀síwájú. ẹ̀mí mímọ́ ń tọ́ka sí èyí pé Bẹ́ẹ̀ni. a kò tí ì ṣí ọ̀nà ibi mímọ́ sílẹ̀ Ẹ̀hẹ́n. níwọ̀n ìgbà tí àgọ́ ìkíní bá dúró Ẹ̀hẹ́n. èyí tí ṣe àpẹẹrẹ fún ìgbà ìsinsìnyí Ẹ̀hẹ́n. gẹ́gẹ́ bí èyí tí à ń mú ẹ̀bùn àti ẹbọ wá. Nígbà yẹn àwọn àlùfáà kí náà máa ń mú wá.
Then àti ẹbọ. the priest bring sacrifice and tí kò lè mú olùsìn di pípé ní ti ohun ti ẹ̀rí ọkàn. gbogbo àwọn tó ń mú wá yẹn ẹbọ and offering. all those sacrifice and they offering. bring offering wọ́n máa and mú ọrẹ sacrifice. àti ẹbọ wá. Sacrifice and what? Offering. ọrẹ àti ẹbọ. gbogbo tó ń mú wá yẹn gbogbo àwọn tó ń wá ayé wọn ò lè dá all those ọlọ́run ò lè tẹ́wọ́ gbà wọ́n God they are ọkàn not wọn ti acceptable. gbó They are ọkàn not wọn acceptable dọ̀tí to God. wọn ò lè They are hard to déwájú get- They ọlọ́run. cannot get to the presence of God. àwọn nǹkan tẹ́lẹ̀ mú wá yẹn Those things they brought. ẹbọ àti kí ni mo pè é Offering and sacrifice. méjì ni wọ́n o ẹbọ àti kí ni ọrẹ ẹ̀bùn. Sacrifice and kí ni wọ́n mú offering. wá o ẹ wá máa kà á. èyí tí ó wà nínú ohun jíjẹ. gbogbo tó ń mú wá yẹn orí All kí what ló they wà brought ohun jíjẹ from eating, àti ohun mímu. orí kí ni drinking. tó bá ń mú ọrẹ ẹbọ When àti ẹbọ they are kí bringing ni àwọn their ọrẹ àti ẹbọ yẹn wà offering ohun and jíjẹ àti ohun sacrifice, mímu. kí ló wà fún o it's ohun only jíjẹ àti ohun for mímu. tí í ṣe drinking ìlànà and kíni drinking. Which tí a is fi lélẹ̀ títí di they are all Nígbà carnal, àtúnṣe. laid down for the time of change ṣùgbọ́n nígbà of mú bọ̀ restitution. wọ́n á pẹran oríṣiríṣi ẹran kódà They kill wọ́n bá ti ní ká mú divers ọrẹ wá nígbà yẹn types of tí wọ́n ń pè animals. ní ìdá mẹ́wàá Anytime kì they í are ṣe ordered to bring owó tí mo ní kì í ṣe offering, then it's not Ọmọ yẹn money. dáadáa nínú ẹ̀kọ́ tán ẹni bá ń sáwù bọ̀ If tó bá anyone is jìnnà coming from the journey, níbi tó ń wà wọ́n ní kó ta nǹkan tó níyẹn kó kó owó ẹ̀ where dání he is, he tó can bá ti sell wá those dé things Jerusalem and get to ibi tó ń Jerusalem. wá yàn án nì nínú tẹ́ḿpìlì yìí nì kó lọ fowó yẹn He ra will use that ẹran money to buy kó fi ra ẹran gbogbo tó máa rà yẹn wọ́n wá kó the wá animal, kán máa jẹ and then kán máa he mu will bring them for jíjẹ eating, àti kíni drinking, kí ni wọ́n pè ó for eating and drinking, kí ni wọ́n pè ó. eating and drinking. mi ò yà sórí ọrẹ ìjọ lónìí àti àwọn ìdá mẹ́wàá We are lónìí not talking of offering ibi of tí the mo lọ church ní today, ibi ìtẹ́ àánú or tithe, ònú ẹ̀kọ́ mi ẹ̀ máa pàdé mi. but I'm talking of So the ẹni mercy pé seat. lérí ibẹ̀ yẹn nìkan ẹ rí i pé ìdá mẹ́wàá ẹ lè rí owó nínú ìdá mẹ́wàá You bíbélì. cannot see anything relating with money there. ẹran jíjẹ Meat, food, mímu and drinking. jíjẹ mímu Eating and drinking. lábẹ́ ìlànà àtijọ́sí Under the ìlànà Old ti Testament. ara èèwò Just kí ni wọ́n pè é ordinary canal tí ò lè mú that cannot níbi make a worshipper perfect. níbi ìtẹ́ àánú yẹn ibi ìtẹ́ àánú But yẹn ní today, lábẹ́ in ìlànà that ìjọ́sí mercy, in the Old ewúrẹ́ lásán Testament, ẹran lásán just ordinary àti bẹ́ẹ̀ goat. bẹ́ẹ̀ ni wọ́n mú wá. they bring all those things a in fi those gbogbo days. yẹn lélẹ̀ títí dé But all those things were laid down títí at dé the ìgbà time wo of restitution or ẹ máa change. kà lọ mo léde. ṣùgbọ́n nígbà tí Kristi dé tànà ló dé o. When Títí mo lọ lẹ̀ Jesus lónìí. came, bí olórí àlùfáà àwọn ohun rere tí ń bọ̀. kí ni Jésù mú wá o. the high priest kí ló lórí good àlùfáà mú thing, wá o. good thing, kí ló mú wá o. good thing, kí ló mú wá o. good thing. kí ló máa dé bá o. What will come upon you? olórí àlùfáà wa kí ló gbé lọ́wọ́ o. Our high priest, mo ní kí ló lórí àlùfáà wa gbé good lọ́wọ́ o. thing. ìjú ẹ̀ ní ìṣẹ́jú méjì ohun rere ló máa dé bá mi. Good thing will come upon you. olórí àlùfáà ohun rere ni Because my high priest olórí of good àlùfáà things ohun is rere Jesus. ni Jésù. Jesus is the high priest of good things. ohun rere ló máa dé bá mi níwájú Good rẹ̀. things will come upon olórí you. àlùfáà ohun rere ni Jésù. Because Jesus is the high priest of good things. ní orúkọ Jésù Kristi Olúwa wa ni mo gba àdúrà. In Jesus' name, our Lord ó we yá sáré pray. ká ẹ̀jẹ̀ yẹn ni mo fẹ́ lò ká tó máa lọlé. ṣùgbọ́n nígbà tí Kristi dé yes bí olórí àlùfáà ohun rere tí ń bọ̀ nípasẹ̀ àgọ́ tí ó tóbi tí ó sì pé ju ti ìṣáájú. ìyẹn ni pé Ọlọ́run wá gbé àgọ́ míì kalẹ̀. God set up Tójú another ti tabernacle that ìṣáájú. is greater than the first one. èyí tí a kò fi ọwọ́ pa. àgọ́ eléyìí kí ni aláwọ̀ This ṣe. tabernacle is not made ẹ with pàdé mi nínú hands. ẹ̀kọ́ mi torí àgọ́ eléyìí báyìí ara ni wọ́n ti pèsè fún mi. But they ẹ jẹ́ ká are mú you yẹn ibi ẹ̀jẹ̀ ni mo ń lọ lónìí. ẹ máa made èyí for ni me. tí kì í ṣe ti ẹ̀dá yìí bẹ́ẹ̀ ni kì í ṣe nípasẹ̀ ẹ̀jẹ̀ ẹ máa gbọ́ ewúrẹ́ o
kì í ṣe nípasẹ̀ ẹ̀jẹ̀ ewúrẹ́ not through the àti blood ọmọ màálù àti ọmọ of ṣùgbọ́n cow, nípa ẹ̀jẹ̀ òun tìkára rẹ̀. ẹ̀jẹ̀ kí ló lò but báyìí o through his own blood. mo ló lọ sí ó wọ o ibi mímọ́ lẹ́ẹ̀kan mo ló ṣoṣo. lọ sí o Went to the mo holy ló lọ place. sí ó o wọ ibi mímọ́ lẹ́ẹ̀kan ṣoṣo. so àgọ́ ọ̀tọ̀lọ́run ní ọ̀run The yìí tabernacle of God in ẹsẹ̀ heaven. 24 wa sọ pé Kristi lọ ó ní kò lọ sínú tẹ́ḿpìlì ti ayé ó lọ sí ọ̀run ó lọ sí ọ̀run Christ did not pàápàá went to the ibẹ̀ gan temple ní of this world, but ibi to tí àánú even wà heaven, ó lọ where fara the hàn throne of níwájú mercy Ọlọ́run nítorí tiwa to appear before God pé for kí our ohun sake. rere gbogbo kó lè dé bá That ọ all good ire ló máa things dé will bá ọ come upon lórúkọ you. Jésù. Good things will come upon you in the name of tó o tún Jesus. bá sọ pé ayọ̀ ìyanu wà níwájú rẹ When I say ayọ̀ wonder ìyanu God yẹn before you, agbélérí ìtẹ́ àánú that lọ́run wonderful God Kí ni is mo pè é? upon the mercy seat in heaven. kí ni mo pè é It's upon the mercy ìtẹ́ seat àánú lọ́run in heaven. Hébérù orí kẹfà orí Hebrews kẹrin ẹsẹ̀ chapter kẹrìndínlógún 4, verse 16. Hébérù orí kẹrin ẹsẹ̀ kẹrìndínlógún kí n gé kúrú ẹ pàdé mi nínú ẹ̀kọ́ Hebrews Nítorí 4, náà, 16. nítorí náà ẹ jẹ́ kí a wá síbi ìfẹ́ oore ọ̀fẹ́. ìtẹ́ ẹ̀kẹ́ ni ìfẹ́ oore ọ̀fẹ́ pẹ̀lú ìgboyà. ìtẹ́ ẹ̀kẹ́ la wá sí o ibi ìfẹ́ oore ọ̀fẹ́. orí ọ̀fẹ́ ẹ̀ ni pé máa gbọ́ máa sọ pé The ìyàgbọ́ grace. máa bá wọn It's this. ojú rere á máa bá ọkọ wọn. Favor of God, we accompany ẹni bá ti you. wá síbi ẹ̀jẹ̀ yìí Anyone that come to this ojú blood, rere ni that is favor. ohun tí ò yẹ fún yóò dé bá ọ. What you are not entitled to will come upon you. ẹ̀jẹ̀ tó ń bẹ lórí ìtẹ́ The blood on the ohun tó throne, ò yẹ fún what you are ṣẹlẹ̀ not sí ọ. worth will happen to you. ohun tí ò lágbára láti ṣe What you ó don't have ṣe power to do, you will begin to do it. ibi tó ò lérò pé ó lè dé Where ó you padà never níbẹ̀. expect to get to, you meet yourself ìyanu tó wà there. níwájú ẹ nìyẹn. That is the wonderful ahead of you. ibi tó ò lérò pé ó lè dé kí mo ló máa ṣẹlẹ̀ sí ọ. Where you never expect ibi yourself ayé rò to pé be. kò lè dé bá ọ What ire náà you yóò don't dé bá ọ. think that will come upon you, that good thing will come upon ohun you. tó ò lè dá ṣe What you cannot do gẹ́gẹ́ bí ènìyàn bí As gbogbo a ara ló ń man. gbàrájọpọ̀ tó ò lè dá ṣe. as a man, what ogójì you are ọdún lọ́wọ́ able ní to kó máa do, ṣe ò lè bá ò lè dá ṣe you yóò dé bá ọ cannot do it. lójijì. It will come upon you suddenly. ibi tẹ́ ẹ wá sí ni That is where you ibi tí come. nǹkan tẹ́ jẹ́ Jésù ń ṣe ni. And that is what the blood of Nǹkan Jesus tẹ́ is jẹ́ doing Jésù gbé for lọ́wọ́ us. fún wa. That is what Jesus, the tó blood máa of dé bá ọ Jesus, nínú ọdún is yìí. doing. And that is what will come upon tó you. wà níwájú ẹ this year. nínú ọdún yìí. That is what before you. olóhùn tó wà níwájú ẹ nínú ọdún yìí. That is what before you. olóhùn this tó wà níwájú ẹ year. nínú ọdún yìí. That is what is àwọn before àlàyé you. yòókù tí mo this fẹ́ ṣe mi ò ní lè ṣe. year. Every other explanation ṣùgbọ́n was kéèyàn said there. kó yóò yín kalẹ̀. But for pé on the ìtẹ́ ẹ wá sí day that where you come ìtẹ́ to oore ọ̀fẹ́. the seat of mercy, kí ni mo forúkọ ẹ̀ ń the jẹ́? seat of grace, èèwò ìfẹ́ oore Come to the seat ọ̀fẹ́ of grace. pẹ̀lú ìgboyà. tó fi gbóyà wá pé olórí àlùfáà ohun rere. you will now call kí ló orúkọ the rẹ̀? high priest of good things with kò boldness. gbé ibi lọ́wọ́ kí ló gbé He's not lọ́wọ́ holding rere. peace, he's only holding good things. so ojú rere á máa bá ọ lọ. The favor of God will be your companion. kí a lè rí àánú gbà. tó o bá bọ́ sínú wàhálà wàá If you are in dédé rí pé challenge, wàá dédé rí pé láàrin wàhálà ni you àwọn tó just wà ń bẹ̀ discover wọ́n á máa in ṣe that oore fún challenge, ọ. those there will be merciful unto you. inú wàhálà ni Joseph wà ojú rere ń bá a Joseph lọ. was in problem. Even Mo ló ń with bá a that, the favor of God was mo with ló ń him. bá a lọ. The favor of wọ́n God ṣàdédé was with him. Pọ́tífárì He was sold to Potiphar's Pọ́tífárì house. ń yọ̀ mọ́. Even the ìyàwó man gan ń rejoiced tó with yọ̀ him. mọ́ tó jẹ́ pé ó fẹ́ The fẹ́. wife was so happy. ẹ gbàgbé negative want to side marry him. ẹ gbàgbé negative side pé ìyàwó ń sojú sí lára. Forget about the negative ojú rere side. ló débẹ̀. He was ojú rere ló favored. débẹ̀. He was Ọlọ́run favored. tó sojú rere sí lára tó yẹ God pé favored him. ìyá yẹn sọ́ di ọkọ. That the woman turned him to his husband. kí mo ló sọ́dà. ó ń tọ́jú ẹ̀ ó ń kẹ́. He was ó ń taking kẹ́, care of him. ó ń fún lóúnjẹ. He was gbogbo tó feeding yẹ ká him. ṣe fún. All ó fi ọ̀wọ́ what ọkọ sí needed lára. to be doing ó wá for gbé him. wọ̀ pé ọkùnrin bọ́ọ̀ì máa bá mi ṣe àfi tó bá bá mi ṣe. He now have the intention of having an affair with ojú rere him. ló débẹ̀ àwé. That is favor. iron lady lóbìnrin yẹn. She was a strong ọba woman. àlọ́kà iron lady gidi. A strong woman. èèyàn bí Jésébẹ̀. Someone like tí ó yẹ kó Jezebel. fòrò ẹ̀mí Joseph.
is supposed to terrify Joseph, but instead of that, wherever you find yourself, the favor of God will accompany you. Don't afraid of wicked people. You will be in their midst. Even they will take care of you. They will take care of you. They will take care of you. None of your fear will fail all. That is the city of grace, the throne of grace, where you don't expect to meet yourself there. Esther met herself in the palace. He never thought of it. Joseph Likewise, Joseph in the palace. He never thought of that. Jacob ni mò ń kà yẹn. Ó mà bá ẹ̀ nílẹ̀ Egypt kò mà lérò rẹ̀. He met himself in Egypt. Not have the wọ́n ṣe yẹ sílẹ̀ Egypt kò mà lérò ẹ̀ láyé. Orí ọ̀fẹ́ mà nìyẹn. He was honoured. The honour that he Mo never ti ẹ̀rù pé ẹ̀ lè ṣe. Tí ẹ jẹ́ ogójì ọdún òní ọwọ́ ní òkà ẹ̀ ṣe láàrin ọjọ́ kan. In a brief period. Tó ẹ fi gbóyà wá síbẹ̀ láàrin. Come there with boldness. Pé olórí àlùfáà àwọn rere ni wọ́n. That you are a high priest of good things. Ẹ̀jẹ̀ ń bẹ lórí. Ẹ̀jẹ̀ Jésù ń bẹ. Ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ. Torí ẹ̀jẹ̀ májẹ̀mú. Because of the blood of covenant. Torí ẹ̀jẹ̀ orí ọ̀fẹ́. Because of the blood of the Torí ẹ̀jẹ̀ tó ń sọ̀rọ̀. Ẹ̀jẹ̀ tó ti sọ̀rọ̀ ìyanu ńlá. Tó ń sọ̀rọ̀ ohun rere. Ju ẹ̀jẹ̀ Abẹ́lì lọ. Ó ti sọ̀rọ̀ ire ló sọ sínú ayé mi. Ayọ̀ ìyanu ló ń bẹ fún mi. A wonderful joy in my way. Let's rise up on our feet. Ìwọ ló máa fẹnu ara ẹ gbá eré òun wọlé báyìí o. You draw the good news. Tó bá wá gbàgbọ́ wà wá fẹnu ara ẹ sọ. You now believe you confess it. Pé mo dé sọ́dọ̀ rẹ baba láàárọ̀ yìí. Lord, I've come to you this morning. Mo wá síbi ìtẹ́ àánú. I've come to the throne of mercy. Mo wá síbi ìtẹ́ orí ọ̀fẹ́. I've come to the throne of grace. Ìwọ Ọlọ́run ló ti sọ̀rọ̀ ohun rere nípa mi. God, we've spoken good. Mo sọ pé ayọ̀ ìyanu ń bẹ fún mi. You've told me that a wonderful joy ahead of me. Ọjọ́ ni ó lè dá ètò rẹ rú. Nothing can thwart your plan for my life. Ayọ̀ tó ní ìpìlẹ̀ ta kọ́ lórí Jésù. A joy that has foundation based upon Jesus, and Jesus is the perfection of that joy. Àìyanu ni Olúwa yóò ṣe, ọ̀nà tí yóò gbé gbà ni èmi kò mọ̀. Ṣùgbọ́n mo gbàgbọ́ yóò rí fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Àánú ìrìn àjò ni yóò fi bá mi lọ. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Amen. Our Lord we pray. Olúwa Ọlọ́run wa ń ṣe là ń dúpẹ́ lọ́wọ́ yín. A gbé orúkọ yín ga. Torí pé ẹni ayọ̀ ìyanu tẹ́ gbé ka iwájú wọn. You have a wonderful joy ahead of you. Nípa ẹ̀kọ́ èní, àwa náà ń gba ìgboyà. Through today's sermon, bí ohun tí a ń là kọjá lọ́jọ́ tòní. What we are passing through today kò lè bá ayọ̀ ọ̀la jẹ́. cannot ruin our future joy. Òun tó dàbí ẹni tó le lónìí. Things that seems to be tough today Kò lè yí ète ìwọ Ọlọ́run padà lórí ayé wọn. cannot change your plan. Bàbá ẹ ló sọ bẹ́ẹ̀. According to this man. Ó ní èmi mọ̀ pé ìwọ Ọlọ́run lè ṣe ohun gbogbo. I know that you God can do all Àti things. pé kò sí ẹnikẹ́ni níbikíbi tó wù kó lè wà. And no one anywhere they may be Tó lè yí ìpinnu ìwọ Ọlọ́run padà. change your plan. Ohun tẹ́ ẹ sọ wípé ẹ máa ṣe nínú ayé wa. What you said you will do in our life, Kò sóhun tó lè yí padà. nothing can change it. Ayọ̀ tẹ́ ẹ sọ pé ó wà wájú wa. The joy you put before Kò us, sóhun tó lè bà á jẹ́. nothing can destroy it. Pé láìpẹ́ á wọnú ògo wa lọ. Very soon we Á wọnú ayọ̀ wa lọ. Lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Àwa ń béèrè fún orí ọ̀fẹ́. Asking for the grace. Táwọn fi tẹjú mọ́ Jésù Kristi. Focus our eyes on Jesus. Sọ fún wa nínú ẹ̀kọ́ pé tá a bá ti wo òun nìkan. Anytime we are focused Ohun on tó our ń ṣẹlẹ̀ lónìí kò ní ní ìtumọ̀ sí wa. what is happening. Orí ọ̀fẹ́ táwọn fi tẹjú mọ́ Jésù. The grace to focus on Lórúkọ Jésù, Olúwa dá lé wa lórí. God is upon us in Jesus' name. Ohun tó ń ṣẹlẹ̀ lónìí. What is happening today? Àwa gbàdúrà ẹlẹ́dàá pé kẹ́ We dì wá are mú. praying that we hold on. Kó má gbà wá kúrò nínú ètò yìí. Kó má gbà wá kúrò nínú ayọ̀ yìí. Fún orúkọ Jésù, Olúwa dì wá mú.
with us in Jesus' name. Láìpẹ́, a ó wọnú ògo. We enter into the glory Láìpẹ́, very soon. a ó wọnú ayọ̀ ńlá. We enter into the great joy. Láìpẹ́, a ó wọnú ayọ̀ ńlá. We enter into the great joy. Ògo ni fún orúkọ yín Glory Ọlọ́run. be to your name. Jésù Kristi, Olúwa wa. In Jesus' name, our Lord, we pray.